Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings. Enjoy your movie on APATATV+. Any pina colada? No. Coffee. Long Island. I'm first step down. Are you okay? Yeah, it was me. No, like kilo she's saying, I'm movie with a yasso. I understand. Like, as a lady, she's supposed to have poise and etiquette. If you think it is too early for me to tell you the truth, then my dear, it is too late for you to be a single man. Get out! Babe! Oh, big girl, fine girl. I should know it to me. Ordinary is so. That's my son I've been telling you about. Hi. If you that I am not people who don't important sake of it, you know. Let me introduce to you my perfect man. Nice to meet you. Okay. Shaking back, get hand sanitizer. Ọmọ ìyá mi wà lẹ́kì o, mo wà lẹ́kì, wọ́n á sọ̀dọ̀ bàbá mi lẹ́kì, à ń jáde. Láíláí yìí o, má pè nọ́mbà mi. A máa pa ìbò ṣe ń sọ̀rọ̀. Báàgì mi dà ọ̀gbẹ́ni. Kọ̀rọ̀kọ̀rọ̀ ìdúkú ni. Owó plásítà nìkan lẹ̀ sọ, ṣé ẹ sanwó tẹ́fẹ́ lẹ káìsì? Tẹ́kun tọ́pẹ́. Ó ti wá ròyìn fún mi nílé, ó ti ròyìn bó ṣe jẹ́. Àwa tó ti kírẹ́tì ni. Mọ́mí ẹ kú òun bẹ́ẹ̀ jàre. Ti kírẹ́tì tí mo ṣe ìmọ̀ràn rẹ̀ lẹ̀ ni o. Nítorí tá a bá parí ẹ̀ máa níyọ̀ ọkọ ni o. Gbogbo nǹkan tẹ̀ kàn ṣe tẹ̀ gbẹ̀rẹ̀ lẹ̀. Yàmá ẹ kó ṣan lé jàre. Oble. Idán ti jí mo fẹ́ jẹ́ kúrú o. Idán bọ̀lọ̀bọ̀lọ̀, idán ẹ wá bá dárò kúrú o. Bó ti wà ìyàwó mi ni ìyàwó tí mo fẹ́ ní ọdún àtijọ́ máa ń gbé. Tí mo ṣe fẹ́ yàwó nìyẹn ni. Ẹ kí ló burú nu bí n bá fẹ́ yàwó lọ́sàn kí n fẹ́ mi lóru. Mo dé, idán dé. Mo sọ pé bùlábà. Orí mi ń dìde bákan. Orí tèmi náà. Àgbàdùn ẹbí àgbàdùn. Tí màá sáré jẹ táwọn ẹ̀ bá mi rẹ̀, wọ́n bá mi jẹ, mi ilẹ̀ tó fi ọ̀rọ̀ jẹjẹ, ẹni bá mi jẹ, ó máa kú, ó máa rùn. And this junction mo lè sọ pé mi ń ṣe bàbá yín o. At this junction ẹ lè di sóònù wa, ẹ fẹ́ sunkún ọjọ́ alẹ́ ni. Mi ò fẹ́ jẹ́ kó ṣiṣẹ́ ọdẹ mọ́, mo fẹ́ jẹ́ kó di babaláwo, kó máa dáhùn èèyàn lóhùn. Àìgbọ́fà là ń wòkè ṣé màmá wòkè dáhùn èèyàn lónìí. Ó yá kó download ẹ lórí Google Play àbí App Store. Ẹ̀kẹ́ bẹ́ẹ̀ ti dé lẹ́nu. Ẹ gbà mí wẹ̀rẹ̀ jẹ́ o. Mọ̀ wò ti yá wọn, kò sí nǹkan kan tí mo tún lè ṣe. Èbúrẹ́ náà ni màá tún fún ọ jẹ, dákun gbà. Èbúrẹ́ ń pọ̀ jì mí, fún mi ló ń jẹ mí. Gbàtà òun àwọn òbí tó ẹ. Ìbúlárò ti wá. Mi ò gbọ́ kankan sà, ẹ máa gbé padà mo ní bá sọ yìí o. Ẹ jọ. Kí ló dé tẹ́lẹ̀ tí kìkù báyìí? Wọ́n ní kẹ́ máa gbé ìgbọ̀n padà. Ẹni kọ́ńkẹ́ kan ṣe kọ́njọ. Sọ pé mo dé láti wá dán gbòlògbòlò. Mo ti dé báyìí láti wá dán gbòlò. Mo dán gbòlògbòlò, mo dán tálẹ̀. Ṣé wọ́n nìkan ló dájẹ́ ni àbáwo wo ló pè mọ́ra tẹ́jọ jẹ́? Ṣé wá gbóúnjẹ àgbè wá sọ́dọ̀ tiẹ̀, èyí méjèèjì, ẹjọ́ máa pa, ẹjọ́ máa kú. Èmi ń jẹ fruit. O jẹ fruit. Láì gbà wẹ̀ tí ìsìn mo fẹ́ rí sí payá. Ìwọ jáde pátápátá ni. Ṣèkìlì fún. Kó lè dé àfọ náà lọ́lù. Ayé pojúmọ́ tó òye èèyàn ó sún ni o ibi táyé ń lè
a ò mọ̀ a ò lè sọ àfòkúṣọ̀rọ̀ àfòkúṣọlá ẹ̀rù ayé tó níbà aráyé lè o ayé kojú bọ́tò kò yé èèyàn ó sú mi o ibi táyé ń rè a ò mọ̀ a ò lè sọ àfòkúṣọ̀rọ̀ àfòkúṣọlá ẹ̀rù ayé tó níbà aráyé lè. Nǹkan ń ṣe nínú ayé nǹkan ń ṣe Elédùmarè ibi ayé ń rè tójú sùn ni o ní tèmi ò ní ṣe kà ní tèmi ìrẹ̀lẹ̀ mi ò ṣe torí wípé ó ń gbé ní ìka bẹ́ni tó ń rúbi ire àbí ẹni tó ń ṣe rere. Ayé kojú bọ́tò kò yé èèyàn ó sú ni o ibi táyé ń rè a ò mọ̀ a ò lè sọ àfòkúṣọ̀rọ̀ àfòkúṣọlá ẹ̀rù ayé tó níbà aráyé lè. Ṣùgbọ́n kedere ni ó níwájú Elédùmarè ọba gbogbo ohun tó ṣókùnkùn tó pamọ́ àní kedere ni gbogbo apàkùrọ̀ lójúgun ẹ̀dá àní èé ti ṣe tẹ́ òfin náà ní Elédùmarè pẹ̀lú àtúbọ̀tán tí ń dìní. Ayé kojú bọ́tò kò yé èèyàn ó sú ni o ibi táyé ń rè a ò mọ̀ a ò lè sọ àfòkúṣọ̀rọ̀ àfòkúṣọlá ẹ̀rù ayé tó níbà aráyé lè. Omi ilé ayé ó ń ṣàn ó ti ń gbáyé lọ ibi tó ń gbá èrè ni ò sẹ́ni lè sọ ayé bó bá ṣe lè dà ayé bó ṣe lè rí kórí òun la ayé dà o ayé ò fojú bọ̀rọ̀ gbọmọ lọ́wọ́ èkùrọ́ ayé mọ́ o ayé kojú bọ́tò kò yé èèyàn ó sú ni o ibi táyé ń rè a ò mọ̀ a ò lè sọ àfòkúṣọ̀rọ̀ àfòkúṣọlá ẹ̀rù ayé tó níbà aráyé lè.
àbí ẹ wo kíyàn wá para ẹ̀yìn èyí tá a ti ń ṣe látọjọ́ yìí kọ́ àkọ́kọ́ lọ wọ́n fún wa lérè lójú àlórí ètò. ọba lọ́la oorun wo ló wá sùn sí àyín dà yìí ọba lọ́la irọ́ o ọba lọ́la oorun wo ló wá sùn ń dé ńlẹ̀ ọba lọ́la ìyá ó má dàbẹ́ nípa ọba lọ́la ti kú. ìyá ó ti ṣe yìí sí o. ọba lọ́la. Elédùwà wá gbà ní. táwọn àmì oko. ṣé bí ọba là ń jẹ ìlú ṣe é wà láláyé lólórí àti ilé lọ́ba lórí àpèrè. mẹ́ràn ọ̀bọ̀ yóò ńlá pàǹságà ọbẹ̀ o ọdẹ tó roko tí ò mẹ́ràn ọ̀bọ̀ yóò ńlá pàǹságà ọbẹ̀. ó dùn dáadáa àmọ́ kò dùn tó ọ́ délé alágbẹ̀dẹ. ogun bá ń pa ogun bá ń pa ogun bá ń pa ẹni ń perí mi tí ọ̀fẹ́ ẹ̀ ń kìje ogun bá ń pa ogun bá ń pa ọdẹ tó roko tí ò mẹ́ràn bò ó yóò jọ ńlá pàǹságà ọbẹ̀. ìwọ ó délé alágbẹ̀dẹ bọ̀ tiwa ó délé alágbẹ̀dẹ. kí ló gbóhun tó ń dánwò yìí kí ló tó fi kọjú ìbọn sí mi. ọmọ ìyá mi mọ̀gàn fẹ́ fi ṣẹ̀rù bá ọ lásán ni. ṣẹ̀rù bá mi bíi ti bò. kójú ọmọ rì bí ọyá àbúgbé ta. èso má ṣe mí. àyùn mi ti ń yan mo ti mọ̀ pé ó ti wà nílé bọ́ọ̀ ti bá mi wò ó ti mọ bí mo wà. ọ̀rẹ́ mi ọmọ ìyá mi ó ń tèmi ìmúlẹ̀ mi òjijì mi. ayé asán. èyí ti rí ojú rẹ korò bí jogbo sí òsì. ọ̀rẹ́ mi ṣé kò tó bẹ́ẹ̀ ó tó bẹ́ẹ̀ ṣé wọ́n mọ̀ wípé ọmọ ọba tó fẹ́ fi sí orí àpèrè Oyèkúnlé ó ti jáde ráyè ó ti tàtẹ́wọ́ ń pa. bàgà Oyèkúnlé kú. ó ti tàtẹ́wọ́ ń pa ó ti kú. ó ti kú. mo sọ bẹ́ẹ̀ náà àpẹẹrẹ burúkú kan sọ mí ní. àpẹẹrẹ. bẹ́ẹ̀ ni. ní kí ni o. pé ẹni rẹ̀ kan ti lọ́nu èyí ti rí igi tọ́tọ̀ pẹ̀lú nígbà tí ifá mọ́mọ oyè tí gbogbo wọn wá ń kún kọ̀ọ̀kan ìdílé ọmọ oyè mélòó ni ó tún kù wọ́n. ọ̀rẹ́ mi fún tí mo bí kẹ́rù ti ń bá mi tó dàbí ní pé nǹkan kan ń gbénú ọkàn mi tí mo fẹ́ sọ síta. èyí ni wípé nígbà tí gbogbo wọn kú pípípí àánú ẹni tó wá ń ṣe mí báyìí òun ni òye bá dé tí wọ́n ń gbèrò àti fi sórí tẹ̀. kí ni àrídájú pé tóun náà bá fẹ́ débẹ̀ kò tún ní kú. wọ́n jà ru kúrò ṣébi ọ̀n lọ ni pé oyè bá dé ni ifá rẹ̀ ó kù báyìí. oyè bá dé ni. ó ṣeé ṣe kó jẹ́ pé òun ni wọ́n fẹ́ mú báyìí. ó ṣeé ṣe kó òun ló máa fẹ́ mú. ikú tí ń kojú gbẹ̀ ni òwe ní pa fún ni o ọmọ ká fọwọ́ wà ká fàjẹ wà ká fò gèdègèdè ọwọ́ méjèèjì wà kọ̀dé sẹ́rí ọ̀rẹ́ mi ni kò ní pẹ̀ta lójú hàn ká wá ní pé oyè bá dé náà ló kù ni. àánú rẹ̀ ń ṣe mí o. wọ́n jẹ́ káàánú rẹ̀ ó ṣe ọ́ ikú kankan ò ní pẹ̀ta lójú hàn. kí ni tó rí. èèyàn mi ni ìròyìn ìbàdí o. fún kí ni o. fún pé kọ́ má bàa kú. kí n tiẹ̀. kí ni tí ọkàn mi ṣé kì í sọmọ ìyá mi mọ́ ni. kí n tiẹ̀. ṣé kì í sọmọ ìyá mi mọ́ ni. ọmọ ìyá rẹ. bẹ́ẹ̀ ni ọmọ ìlú mi ọmọ ìyá mi ni. ọ̀rẹ́ mi má dá sí ohun tí ò bá kún ọ. kọ̀ọ̀kan mi lóòótọ́ àmọ́ ilé fojú sunkún mọ́ ẹni ó súnmọ́ mi kankan ò gbọ́dọ̀ kú bàbá àwọn kú tí ó pa wọ́n bàbá táwọn olólobó kò lè wọ o ojú ọmọ rìbí. ní sùúrù ní sùúrù. jàmọ́ lọ lé ọmọ tí wọ́n ń sọ ṣé kí n filẹ̀ kí n fojú sunkún. tó ní ohun tó gbé mi ní. ẹ gbà mí ẹ mọ̀ ẹ gbà mí
ẹ̀gbọ́n mi o ẹ mọ̀. yóò kúkú rí bá a ti ń fẹ́. àti ìdùà kí n bá sọ pé ohun tó sọ fún wa ń bẹ̀rẹ̀ kò dùn mí rọ̀ mọ́ pa ọ́. gbogbo kan. dọ́bẹ̀ yóò kí ló ṣẹlẹ̀. kí ni o. kí ni tó dé kí ni ń lé ọbọ̀. bàbá Ọdẹ́tọ́lá. ẹ ní sùúrù farabalẹ̀ kó ṣàlàyé fún wa bó bá ń gbọ̀n lóhùn tó fi ń bá wa sọ̀rọ̀ ní tó fẹ́ ṣàlàyé lè mọ ìyá kí ni tó ṣẹlẹ̀. èèmọ̀ lówó ọ̀lù bàbá Ọdẹ́tọ́lá Adékùnbí mà ló tún kú. Ọbalọ́lá bóun ló ti jẹ́ lẹ́nu tí ìlú yàn kó fi sọba. òfò ńlá tún rèé o. èèmọ̀. ìjẹ́jọ́ ọba tó tẹ́ sọ́wọ́n bí ń tẹ́ni síjú àánú wò wá nílẹ̀ yìí wọ́n fẹ́ fi ìyàn jọba kíkọ́ ọtí ní kí kó sì ṣe bẹ́ẹ̀ kó wọn lọ. eléyìí ti ń kọjá ibi àfojúsí olúwa ká ní pẹ́sẹ̀ wá ló pọ̀ jù nílẹ̀ yìí tó sa òkè dáríjì á. ọ̀rẹ́ mi ó fọkàn síbi tí mo fọkàn sí ọ mo ṣe ká má tanra wa ọ̀rọ̀ elédùn àkọ́ni gbogbo òdòdó tó ń ṣẹlẹ̀ ọ̀rọ̀ tó wà ní. tèmi rò ní wípé kó má jẹ́ pé gbogbo àwọn tó ń gbìyànjú àti bọ́ sórí ipò ọba kó má jẹ́ pé ẹyẹ mi kúkúrú ni wọ́n. sọ̀rọ̀ bẹ́ẹ̀ pàdà ọ̀rẹ́ mi ò di àdáni ibi èmi fojú sí kọ́. ibo ló fojú sí. wọ́n bá jẹ́ lẹ́mìí kúkúrú ṣé bí wọ́n tiẹ̀ dórí àpòrè náà kán gbádé lé wọn lórí kán tó sùpò padà. àmọ́ síbẹ̀síbẹ̀ ó ń jọra wọn. kò jọra wọn ọ̀rẹ́ mi má fi nà mí mo mọ̀ ọ́ jẹ ní tí ń bẹ́ẹ̀ nù mí gbọ́mọ pọ̀ má ti jẹun bì. ó sì máa rò jámọ́ lọ́dún àná. máa rò bẹ́ẹ̀. sọ mọ̀ pé ẹni kóró èjì kóró etí ọ̀tún ò ní já kí tòsí mọ́ wọn. orí sọ ìkíní kẹbẹ ìkejì kẹbẹ ìkẹta kẹbẹ táwọn yẹn gan ní lọ́wọ́ fúnra wọn. kàbíyèsí ọ fọwọ́ pawú. àṣẹ. ọ fèrè gíjò. àṣẹ wà. lásìkò tiẹ̀ eku mọ ké bí eku. àṣẹ wà. ẹyẹ mọ ké bí ẹyẹ. àṣẹ wà. ọmọ ènìyàn mọ fọhùn bí ọmọ ènìyàn. àṣẹ wà. aboyún ayé abíwẹ́rẹ́. àṣẹ. àgbọn àtọwọ́ àlàbòsùn. àṣẹ. ò ní kọjú kú. àṣẹ o. awo ìwúre. kábíyèsí bí wọ́n ti wí fún ọ ní òrí o yóò dáa fún yín ẹ wò ẹ pẹ́ láṣẹ. kábíyèsí kóró ọ̀pẹ̀sẹ̀. kábíyèsí kóró mi o kóró ọ̀pẹ̀sẹ̀ awo kábíyèsí ọmọ ọwọ́ kábíyèsí lójú ọwọ́ ọmọ ẹsẹ̀ ò ní kú lójú ẹsẹ̀ kábíyèsí. èyí tó náà yé ibà kábíyèsí awo. àti lè lọ́ba lórí àpèrè rèé olódòràn lóde ti kẹ́ o. bíi ti bò. gbogbo àwọn ọmọ oyè tí wọ́n lẹ́tọ̀ọ́ sọ́ba ni wọ́n ń kú pìpìpì yìí. nígbà tí ọba sọmọ oyè kankan mọ́ ìgbà wo ni wọn ò ní mọ wá gbolé kọ̀ọ̀kan tí wọ́n mọ ọmọ jáde pé kó wá jọba. bó ni yín ò ṣe kàn mí mi ì mọ́ mo yé lẹ̀ àfẹ́sọ́nà mi kì í ṣọmọ oyè dákun bó ni yín ò ṣe kàn mí. o ní ọkàn. ọ̀dà náà bọ́bá ní ọkàn ó lè kẹ́ni tí ó padà kàn kò sí tọ́kì mi o. ẹ̀yin ìlú kò ní bàjẹ́ ńgbà tiwa a gba àwọn tó nílé ayé torí kò bàjẹ́ láyé Olúgbọ́n bẹ́ẹ̀ ni kò bàjẹ́ láyé Àrẹ̀sà kò ní bàjẹ́ ńgbà tiwa náà. ẹ̀yin ẹ rí mo ti bèrè lọ́wọ́ Ifá Ifá ti jẹ́ kó yé mi wípé ká má dènà pẹ́nu ká má bòpò lọlé olóró mọ́. gbogbo wa náà la mọ̀ pé àwọn ọmọ oyè wọ́n ti ń kú ní kọ̀ọ̀kan ikú ti ń pa wọ́n bẹ́ẹ̀ sì rèé gbogbo wọn náà lòdù wọn kú. Ifá wa ń jẹ́ kó yé mi wípé ká mú Adégòkè ká fi sí orí àpèrè bàbá ẹ̀. èmi ò lè jọba o bàbá olóyè ṣé ẹ fẹ́ bà tèmi jẹ́ ni èyí. ìsìnmọ̀ pé gbogbo ìgbà ni mò ń pọ́n yín lé ẹni yìí ẹni ẹ̀yẹ ní yín ẹ̀sìn ní tẹ́. ìgbà tẹ́ ẹ wá bá mi ní ìsìn tẹ́ ní kí n wá jọba bí ìgbà tẹ́ èèyàn fẹ́ mọ̀ọ́mọ̀ bá tèèyàn jẹ́ ni ẹrù tí àwọn àgbàlagbà rù tí ọrùn wọ̀ wọ́n ẹ sì fẹ́ gbé ka orí èmi ọmọdé n ò lórí ààrẹ rù n ò lè jọba yìí. ó sọ̀rọ̀ báyìí irun oyè ló hù lórí rẹ̀ yìí. ibi tẹ́ ẹ ti ń tàn mí nù
èmi tẹ́ ẹ̀rọ rí ẹ̀ tẹ́ ń sọ fún mi wípé irun oyè wù lórí mi ẹ dákun. bàrọ̀ rẹ̀ bí mo rí pakọ̀ rẹ̀ irun oyè rè. mi bẹ́ẹ̀ mọ̀ pé ọmọ ọmọdé yín mi ká pọ̀ ẹ ṣe wá mú kan náà ọmọ oyè tó kù kẹ́ ẹ jẹ́ kí n ìjọba nítọ̀rọ̀ lọ́ba déhùn ẹ ṣe jọ rẹ̀ ẹ fèmí lẹ̀. Ifá ló mú ọ. bẹ́ẹ̀ni Ifá ló mú ọ Ifá kì í pa ọ̀rọ̀ mi là kì í ṣèké àfi bó ní kí ọba gbọ́ fáníkà ló kù àwa àlùkọ́lá mú Ifá lọ́yàn o àjẹgbọ́ àjẹtọ́ lọ́jẹ ikú kankan ò ní pa ọ́ bẹ́ẹ̀ni. Ifá ló mú ọ Ifá ló mú ọ ó dáa mo gbọ́ tí àmọ́ ẹ bá ń lọ rè sọ fún Ifá ń pé mo gbọ́ ni àmọ́ òun ò gbà láti jọba. èèwọ̀ òrìṣà irú ọ̀rọ̀ wo nu Ifá ló wọlé tó ọwọ́ yìí àfikọ́ gbà á kọ fàfàmọ́ra ni ọ̀jẹ̀ o àfikọ́ jẹ́ ni o sọ ọmọ pé tọ́ ọba ti joyè eku ó bẹ̀rẹ̀ sí kébí eku ẹ yọ kébí ẹyọ ọmọ èèyàn fọhùn bí ọmọ èèyàn ìlú gan ní fọkànbalẹ̀. ẹ wò mí ẹ ṣe fi kúlẹ̀ fèlè kù ẹ fi kúlẹ̀ fèlè kù òun ò lè jọba o. mọ̀jà fi kúlẹ̀ fèlè kù o. ẹ wo bí wọ́n lè pa wàhálà lè bọ́ sọ. àbí. ìdí ìka ni wàá bọ̀ o wọ́n yẹ rí o. ó dà mo ti gbọ́ tí àmọ́ bí ó bá ṣe jẹ́ mo kàn sí i. ó tún máa kàn sí wa bí mo já yanjú rẹ̀ nísìnyí. òbí mo fẹ́ kó o rò dáadáa kó o rò désàlẹ̀ ẹkùn rẹ torí ìwọ lọ́ba tọ́ sí o. ó tún máa kàn sí wa. délé láyọ̀. wo bí rò dáadáa o. mo ti rò. kó o rò dáadáa kó o rò désàlẹ̀ ẹkùn rẹ tó ti gbọ́ bàbá ẹ já lọ lóyún. délé láyọ̀. àbọ̀ bá mi sọ̀rọ̀ díẹ̀ náà. àní délé láyọ̀ tiẹ̀ bàbá mi ohun tá a mọ̀ la ò mọ̀ kò sẹ́ni tí ò mọ̀ pé ẹni tí ń sìgbà ò lówó lọ́wọ́ ni o gbogbo apáta la mọ ibi tóbìnrin bá bímọ ká tó ní ó kẹ́yìn sí náà ohun tí mò ń sọ ẹ jẹ́ kó yé yín o. kíni. n ò lè jọba yìí. torí kíni. mo ń bẹ̀rù kú n ò fẹ́ kú ẹ wo gbogbo ọmọ oyè tí wọ́n mú tẹ́lẹ̀ tí wọ́n ń wọ̀ pèbí ṣebí ṣe gbogbo wọn ń kú ṣé ẹ fẹ́ kémi náà lọ tẹ́rí sí kú ni bàbá mi n ò fẹ́ kú ni. sí ọ tó ṣé n tàn sá fún un. ẹ̀rù kú ló ń bà mí. ṣébi táwọn yẹn ti yàn ni wọ́n ti yàn ni àwọn làwọn yẹn káwọn òkú pèbí orí tèmi ń wò yìí ìṣe ló yọ orí adé pé kóun jókòó sórí ìtẹ́ adé kó sì pẹ́pẹ́pẹ́ tó bá wá sí èèyàn ní dẹ́rù bá lè fọkànbalẹ̀ lè jẹ́ wò fún wọn nítorí wọn ò ní bá wọn kúkú ọ̀wọ̀ wọn èèwọ̀ òrìṣà mọ̀ ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ọ̀ ń wò mí o sì ní ọ̀ ń bẹ̀rù kankan kí ni káwọn. ikú ni. ikú kì í pẹ́ta lójú rẹ̀ ìwọ òrìṣà ikú kì í jẹun ẹni kó pa ní. má ṣàkèwà wọ ọlọ́fin má ṣàkèwà wọ Oòduà àkèrè tó ṣàkèwọ̀ ńlọ di àfòdámi àwa ọmọ bá ti ṣe tí kì í fi yíwọ́ ikú nílẹ̀ lẹ́yìn ikú akúrí má fà lórúkọ tí kú ń jẹ́ abòjùjù ta kókó ńlá pé àrùn ọ̀rẹ́ rẹ̀ ikú wo ni ọ̀pá ọ lójú ẹ̀mí mi rè jẹ́ wò fún ọ kọ́ wa dá ìtókù dá mi. pé kí n sọ fún ọ pé wọn ò jọba. bẹ́ẹ̀ni rè jẹ́ wò fún ọ bọ́ ọ bá ti jẹ́ wò fún ọ tán kọ́ padà wàá bù mí gbọ́ kémi rẹ̀ ó jọ wá kẹ́sẹ̀ sọ́nà rè jẹ́ fún ọ. ṣùṣùwàlà n ti gbọ́ ọ. wọn gbọ́dọ̀ gbọ́ pọ̀ bẹ̀rù wọn jọba o mo ṣetán àti jọba o. ọ ti mú mi sí pàápàá ikú tèmi ń bẹ̀ ń sẹ́ ẹ̀rù mi ni kú. àìná dákọ̀ ọkọ mi bá ń relé bàbá ẹlẹ́mu mo ní o bá ń sọ fún wọn wípé ẹmu tí ń bẹ lọ́wọ́ mi ti fẹ́ẹ̀ tán o èyí tí ó kù lọ́wọ́ mi ò ju kí n tà nírọ̀lẹ́ yìí lọ o ìwòye ọ̀la kò sẹ́mu tí ń tà o ó yá tara kọ́kọ́ dákọ̀ ọkọ mi ó yá. àìná wá bí ló báyìí wọn ò fẹ́ mẹ́ni tó ti ń ṣẹ́jú sí ọ o wọn ò fẹ́ mọ̀ pinnu ìyá rẹ pẹ̀lẹ́ tó bá wù pé kò fẹ́ bó ti lè wù kó rí ọ̀rẹ́ mi ló fẹ́ o bó bá ti dọba ó dó lórí ọba nù. ọ̀rẹ́ rẹ wo. ọ̀rẹ́ rẹ ìwọ ni ó dọba bó bá sì ti dọba ọmọ yìí àti gbẹ́sẹ̀ lé. Àkànmú láàrin èmi rẹ. wò di ìyàwó ọ̀rẹ́ mi wò di ìyàwó ọ̀rẹ́ mi. ọmọ wò di onídìí tí ẹ ní sùúrù náà Àkànmú láàrin èmi rẹ ṣé ọmọ yìí yẹ mí ni. ó yẹ ọ ní gbogbo nǹkan. ìyẹn bó ti wà yìí. bó o bá dọba tán ọmọ yìí yẹ ló lórí. yé sọ̀rọ̀ ọba. àlọ́ ó dọba. ìyẹn lẹ́mu ẹ mọ̀ jẹ́ ńlá ìfi yín o ẹ mọ̀ pé ńlọ́ba lọ́la o. ó dà láàrin èmi yín ta lẹ gbọ́ tí wọ́n pè lọ́ba lọ́la
tó padà dórí oyè tó padà jọba yìí tí kì í ṣe pé wọ́n kú sí pèbí ni ẹ má kó bá mi o wọ́n jọba lọ́la o láàrin èmi yín èmi ò lè jọba o kí n mọ̀ jẹ̀bà ó tẹ́ mi lọ́rùn ju kí n jọba lọ. ọba lọ́la ohun tí ò yé ọ ó pọ̀ jù tó yé ọ lọ gbogbo òlú wọ́n máa ti fọwọ́ sí i pé fati sọ pé wọ́n ní ó máa máa jọba ìlú wa. ẹ kí ẹ mọ gbọ́. wá àyínà dára sọ fẹ́ gbọ́ ní ìtọ́wàlẹ̀ ìwọ ló jẹun nítọ́ba ìwọ ló jẹ gbogbo ọ̀nà kánà ó la wá yìí la fi wà lẹ́yìn rẹ̀ kò sun tí ó ń bọ̀ lókè tí ilẹ̀ ò gbà bó ò ní dọba nílùú yìí pẹ̀lú tá a ti ń wò lọ́ọ̀kan yìí. tí kì í ṣe bẹ́ẹ̀ tán mi kó má lọ jẹ́ pé mọ́ ojú lọ mọ̀ owó ẹ̀yìn rẹ̀. wọ́n tọ́ o. tí wọ́n àpọ̀jù ẹ̀yìn tí wọ́n ò ní rẹ́yìn kankan. wọ́n tọ́ o. kò séwu ìjọba. wo bí gbogbo àwọn tó lè mọ di ọ lọ́wọ́ àkúmọ tó fà gbogbo wọn ni wọ́n ti ń kú lẹ́yìn. àbí ọ̀rẹ́ mi ńgbà tó mọ̀ pé gbogbo wọn pátá ni wọ́n kú gbogbo àwọn àgbàlagbà tí wọ́n jù mí lọ tí wọ́n ru ẹrù yìí tó sì wọ̀ wọ́n lọ́rùn ó wá ní kémi ò tẹ́rí sí. ìwọ ò wá ní bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ̀. àṣẹ. ò ní bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ̀. mo mà ṣàṣẹ. àbójútó ti rí nu ó dọba. pé kí n jọba yìí. tí ẹ̀gbọ́n tá lọ rẹ ń wí. ó padà fọmọ ẹ. ẹ̀gbọ́n àná mi mò ń gbọ́ ohun tẹ́ ń wí o. tó o bá dijú oṣù ni ojú kọkọ ò sí lójú rẹ. kò sí tó ṣe. kò sí ìyá ìyàwó rẹ ló ń bọ̀ sọ̀rọ̀ yìí. èmi ni. gbogbo ara. kọ́ bàbá yín dáná. mo fẹ́ dáná ọba. ìyá ẹlẹ́nu. bí kábíyèsí ṣe bọ́ ọmọ yín o èmi náà mú yín wọ́n gbẹ̀yìn wọlé. ó pọ̀ jórí rẹ lọ. ẹ kàwọ́ lékè tí ẹ mú. mọ̀ ṣe bẹ́ẹ̀ o. tí wọ́n bẹ̀yìn wọlé. ìyá ìtirúgbó. tí ẹ mọ̀ kọ́. mọ̀ ṣe bẹ́ẹ̀ o. ẹ mọ̀ kọ́ ha. mọ̀ ṣe bẹ́ẹ̀ o. ó sì ní má yẹra fún un. èèyàn mélòó ni ìwọ rí tí wọ́n ní kó wá jọba tí ń dórí ìtẹ́ tí kì í ṣe pé wọ́n kú sí pèbí ni èmi ò lè bóyá kí n kúkú yẹra fún ọ kémi máa lọ. àwẹ̀lẹ̀wà ibi tó sọ̀rọ̀ di ó mà yé mi jù bẹ́ẹ̀ lọ àmọ́ ó tọmọdé bọ̀ ni àyà rẹ̀ sì ń já ni òun ti tóbìnrin bọ̀ ni ṣé wo ò gbọ́ òwe àwọn bàbá wa tí wọ́n sọ pé orí tí ó dàdé inú agogo dẹni ti ń wá ọrùn tí ó lè jí gbára lẹ̀kẹ̀ inú agogo dẹ náà ní ti ń wà ṣó o wá rí ìbàdí tí ó lo mọ́sàájì aṣọ ọba tí ń tanná yanranyanran inú agogo dẹ náà ní ti ń wà o àti wípé ẹni tí irun oyè bá wù ú yẹ yóò padà joyè ẹni ọba ni níjẹ́ ń jọba ọmọ pé tí ń bá jọba ó dolórí lẹ́ẹ̀dẹ̀nu iyì àti ẹ̀yẹ ni ó jẹ́ fún ọ láàrin akẹgbẹ́ rẹ tí kò yí ọ ni. kì í ṣe pé mi náà fẹ́ dolórí àmọ́ bóyá kó o mú oyè rẹ kémi ó mọ lọ kó o mọ̀ sọ mí dolórí burúkú n tí ń já mi láyà nù. ó lè dolórí burúkú àwẹ̀lẹ̀wà mi àyànfẹ́ mi ìfẹ́ mi ayọ̀ ọkàn mi ẹni bí ọkàn mi onídùúró mi èjìká mi wòmí ó lè dolórí burúkú n ò sì ní fìkanlẹ̀ nínú ìwọ àtòyè ẹ̀yin méjèèjì ni mo kọ pọ̀ ǹjọ́ ọmọ pé mo nífẹ̀ẹ́ rẹ̀. mo mọ̀.
kádà wọn dúró. ẹsẹ̀ wo ẹsẹ̀ wo ẹsẹ̀ wo ẹsẹ̀ wo ẹsẹ̀ wo ẹsẹ̀ wo kábíyèsí o kábíyèsí o kẹ́ ẹ gbó kọ́ba ó pẹ́ kọ́ba ó tọ́ kọ́ba ó fọwọ́ pa ewu kọ́ba ó fèrègì jóbi ẹ̀sìn ọba ọ̀jẹ̀ kó pẹ́ o kábíyèsí o kábíyèsí o. mo kí gbogbo ẹ̀yin aráàlú náà pátápátá o orógbódo lẹ́fọ̀ọ́ ẹ̀rọ wọn tẹ̀tẹ̀ sinmi ní láyé ìgbésẹ̀ ayé ìgbín ilé ẹ̀mú ayé ọ̀rọ̀ wà lọ́rùn gbé o àsìkò ọba tuntun wà yí ọ̀rọ̀ gbogbo wa lọ́rùn o ọba ti jẹ tipẹ́ látàárọ̀ gbogbo yín náà láti wò yìí àmọ́ ta lẹ́yìn olójú ẹni ó lè ro ni o ìrí ọba ní gbogbo ẹ̀yin tó kù ní ilẹ̀ gbà tọ́rọ̀ bá sì tún gbọ́dọ̀ wọ yàrá àṣẹ pẹ̀ládé lórí kí wọ́n lọ wúre lẹ ìrètí wọn bá wá wú fún yín ní yóò mọ̀ yín lórí o gbogbo yín tẹ́ wà ní ìlàlẹ̀ ẹ ti ṣoríire ẹ pẹ́ ṣoríire kábíyèsí o kábíyèsí o ọmọ ọmọ sí ọmọ ọmọ sí. orí adé ó gbé yín o ẹ mọ̀ mọ̀ ṣe o ẹ ní tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀ o ohun tó ń dùn yín nínú ò ní pa yín lẹ́kún bẹ́ẹ̀ bá ṣe ń lù yóò mọ̀ dún bẹ́ẹ̀ bá ti ń ta yóò mọ̀ dé nítorí pé kódékódé báyìí láàtàkùtù aboyún ilé ó mọ bí wẹ́rẹ́ o àgàn ó máa tọwọ́ àlàbòsò wọ́n ní ara pápá ńlá bẹ́tù ibi gìjà ńlá bẹ́kùn ibi gìlọ̀gìlọ̀ ńlá bákòkò ara fígbàntiréfe ìta gbagba là béwí ajílékege òjòjò níṣòwò kówó má lè nájà kókó larọ tá lè ara yín ó mọ̀ lé o. ẹ wo èyí tí mo wí fún yín lónìí ó dàṣẹ nítorí pé àwúre mi ò tólú ìrè mi ò sùn lọ́nà ègún méjì ń jà lókè ọmọ aráyé ṣe bí oró ni adíá fún òré mi kàrà bí ọlọ́ta báláwo bá wí dẹ́rẹ́ àṣẹ dẹ́rẹ́ báláwo bá wí tiẹ̀ ṣiṣẹ́ níṣẹ́ àṣẹ ńláwó ọ̀gbọ̀lọ̀ èyí tá a wí fún ilá ni lá fi ń sogún èyí tá a wí fún ikàn ló fi ń sọgbọ̀n èyí tá a wí fún oníyaya ló fi ń ṣàádọ́ta èyí tá a wí fún kékeré ìjẹ̀bú ń ló fi ń bí jùbújùkẹ́ èyí tá a wí fún yereko àgbà àṣẹ láwọ ọ̀gbọ̀lọ̀ béèyàn bá gẹṣin inú mi lónìí ò lè kọsẹ̀ inú mi ń dùn ara mi sì yá gágá inú wa tó wá ń dùn yóò ní dìbànújẹ́ ó ti rí bẹ́ẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀. ẹgbẹ́ a sì máa pọ̀ jù báyìí lọ a sì máa pọ̀ jù gbogbo wa pátá ikú ní wàá pa a sì máa pọ̀ jù báyìí a sì máa pọ̀ jù báyìí lọ a sì máa pọ̀ jù a sì máa pọ̀ jù báyìí lọ a sì máa pọ̀ jù gbogbo wa pátá ikú ní wàá pa a sì máa pọ̀ jù báyìí. àdán ó gbọ́ kóró fún ọbẹ̀ kábíyèsí ti wá ọba adégòkè ìlú fẹ́mi lóyè kínní àwọn náà rán mi sí yín o wọ́n ní wí fún yín wípé omi tuntun ti rú
ẹja tuntun sì ti là. Wọ́n ní gbogbo òkú tó bá ti kú nínú luwa yìí ẹ gbọ́dọ̀ sí lẹ́yìn kábíyèsí o. Kíni ìyún túmọ̀ sí wípé gbogbo òkú tó bá kú pátá ẹ gbọ́dọ̀ sí lẹ́yìn ọba. Ìyẹn kíni. Ìkejì wọ́n ní gbogbo òkú tó bá ti kú pátá ẹ máa sanwó orí wọn o. Kí gbẹ̀gìrì ìyún túmọ̀ sí pé ẹ máa sanwó orí òkú tó bá kú. Kí n gẹ́gẹ́ à ń sòótọ́ rẹ̀ ní ṣé òsì nǹkan kan. Ẹ wo ìwà mo rí òkú tí ó kú fún yín o bóòkú àgbà bá kú fún yín owó orí òkú àgbà tẹ́ ó san yóò pọ̀ ju tọmọdé lọ o. Bẹ́ẹ̀ ni o mo wíire àbí ń wíire. Mo sì á jẹ́rìí gbogbo yín bí mo wíire bí mi wíire ẹ̀yin lẹ mọ̀. Aláṣẹ ló pàṣẹ o. Tọ́ba láṣẹ. Aláṣẹ ló pa o. Tọ́ba láṣẹ. Ọba bá lórí ilẹ̀. Tọ́ba láṣẹ. Ọba bá lórí ìlú o. Tọ́ba láṣẹ. Ọba bá lóhun gbogbo ni. Tọ́ba láṣẹ. Àní tọ́ba láṣẹ o. Tọ́ba láṣẹ. Aláṣẹ ló pàṣẹ o. Tọ́ba láṣẹ. Ẹ dúró náà dundun kábíyèsí wa yìí mà ti ń fẹ́ náta nù nílùú tó forí mi sọlẹ̀ sí. Mi ní jẹ́ kó wí àgbà kó ṣẹ mọ́ mi lára. Ìṣojú àjẹ́ la ṣe bọ́ba. Ìṣojú àjẹ́ la ṣe tọ́ba. Níṣojú àjẹ́ lọ́ba dàgbà. Àwọn àjẹ́ tí wọ́n á forí balẹ̀ fọba. Rárá o. Ọba Adégòkè ń jò yí ọ wípé ohun tó ń mú ìdìyẹ tó ń ṣu tí èyí tọ̀ ní fi wọ̀n. Fún toko kí àná gbọ́ kọ́rọ̀ fún ọbẹ̀ ọba kábíyèsí tìlú wa yìí ọba Adégòkè ìlú fẹ́mi lóyè àkọ́kọ́ àwọn náà rán mi sí yín o. Wọ́n ní wí fún yín pé gbogbo òkú tó bá kú nínú ìlú yìí ẹ gbọ́dọ̀ sí wọn mọ́ o. sáà máa bòkú jẹ ni. Kábíyèsí ẹ̀wẹ̀ wa gbọ́ ẹni tó bá wá ketí ikú sọ̀rọ̀ kábíyèsí ohun tójú rẹ̀ bá rí kó fara mọ́. Ìyá àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹ máa san gbogbo owó orí òkú tó bá ti kú. Ẹ̀sà máa lẹ́nu ńlẹ̀ ẹ̀sà ń lẹ́nu ńlẹ̀ bí gbẹ̀gìrì. Ẹ wo ẹni tó bá tún kọ̀ tó bá lóun ò ní san owó òkú tó kú ohun tójú rẹ̀ bá rí kó fara mọ́. Ẹ sì má gbàgbé pé bí òkú àgbà bá kú fún yín owó rẹ̀ yóò pọ̀ ju òkú ọmọ kékeré tó bá kú fún yín lọ. Mo wíre àbí ń wíre? Ó wíre. Ó bá pé òun ò wíre kó tó sẹnu bẹnu ajá. Níyẹn èyí. Kéré o. Kí ni kan bí ọmọ ẹrú yìí? Oníṣẹ́ ọba ni àmọ́ mo lè kan lágbàkó lọ tí ń wò mí mo ti ṣètò jàǹbá kékeré kan sínú ilé o. Tó fẹ́ fi kàn. Ẹ̀mọ́ bá sì wà wò ní báyé èèyàn bá sì jójó yóò fara káṣẹ́ díẹ̀. Àmọ́ tí mo gbọ́ yìí kì í ṣe nǹkan tó dáa o. Òkú ọmọdé ṣe jẹ́ nǹkan tí máa ń dùn yẹn ìbànújẹ́ nífa èyí ó tún sanwó ìbànújẹ́. Tá ń ṣerú rẹ̀. Èyí ni ìdájọ́ tèmi. Ṣé mọ́tàn? Èmi lọ rọ́bà o. Fún kí ni? Fún nǹkan sọ́ọ́lẹ̀ tí ọ̀dà ni. Èyí tí mo gbọ́ yìí ọ̀bẹ tí mu. Ọ̀rẹ́ mi ní sùúrù o. Mo fẹ́ kó sinmi ẹ̀dọ́ o. Dákun ṣòro ọba tó ń wò yẹn ọba bá lórí ohun gbogbo. Ohun tó bá náà fẹ́ yà máa bá fẹ́. Ọmọ tó bá ló fẹ́. Ọmọ tani sọmọ ẹrú ni wá ni. Gbogbo ohun tó bá fẹ́ kọ́lé yàn bá fẹ́ tẹ bá fẹ́ kí ìlú tó.
bọ́ gba gidi àfàgidi sí tó bá sì gba pẹ̀lẹ́ á fi kùtù sí o. ẹ má fagidi ṣe. má bá mi sọ o má bá mi sọ o má bá mi sọ o. ó sì ní sùúrù dákun sí kankan gbénu rẹ ni. gbénu mi pọ̀ kí ni sí ọ. sọ̀rọ̀ pé òun ojú rẹ rí mo sì fẹ́ràn rẹ mẹ́nu kó ń bẹ mo ní wọ́n dáa fẹ́. ẹ síbẹ̀síbẹ̀ má dáa. kí ni tí ń sí ọ èso ń bẹ nù rẹ ni. sọ gbógun mi. mi bọ́ mọ̀ pé èso ń bẹ nù mi. kí ni ti rìn mí o. ó ti ń já ẹjẹ. wọ́n jẹ́ ọjà ń jẹ. ẹ wá ń bínú. ojú ọba lóko àwa là ń jẹ́ bẹ́ẹ̀. ta ni dìgbòlugi èèyàn tó ya wọnú ààfin mi wá. ọdẹ tọ́lọ́ ọmọ oníbi níran ni o èmi kì í ṣe dìgbòlugi o. ìran bàbá mi ló tẹ̀lú ìró àwọn ló yẹ ká máa jọba àmọ́ ńgbà wọ́n mọ̀ pé ẹni bá jọba ó yóò létí ìgbọ́ ẹni tí ó bá jọba yóò lè gbẹ̀gbẹ̀ mọ́ra ẹni tí ó bá jọba gbọ́dọ̀ jákìtàn ìdí tán fi ìran bàbá yín jọba nù. bẹ́ẹ̀ ni mo sọ èmi kì í ṣe wèrè o ọmọ onílé ọlọ́nà tí ìran bàbá mi ti sọ̀rọ̀ fún bàbá yín rí ni. kábíyèsí mo ti wà bí látòrọ wọn lọ bá ń rẹjú òun bá mi ń bí ọkàn tàrí wọn lọ bá sì ń sùn lọ nígbà lẹ́sùn mo ní háwù kí ló dé nígbà tí ń bà fi pariwo láti sìn kábíyèsí ọ̀làjú nítorí fariwo àkọ́kọ́ nù ẹlẹ́ẹ̀kejì kábíyèsí ara nílùú o ìlú ti ń pariwo ọ̀wọ̀ọ̀wù mo wá rápẹ̀rẹ̀ pé ìlú yìí ọ́ dàrú tá a bá ṣọ́ra àmọ́ kí sóbìà ó tó dégbò olùkàn bíi là ké sí ìdí tí ní wá sọ tí ń ṣẹlẹ̀ láàrin ìlú nù o ara ní àwọn èèyàn o inú àwọn èèyàn ò dùn o òfin pé ká máa sanwó òkú agbọ́tọ̀wó orí èmi tí ń ṣiṣẹ́ ní ìlú tí ń kówó jọ wọ́n bá ń sanwó orí ṣe bí fún dàgbàsókè àti lọ síwájú ìlú ni àmẹ́wọ̀n ń tòkú wọ́n lẹ̀ tó ń gbowó lórí òkú ọmọ èké òkú ọ̀fọ̀ kábíyèsí ẹ já rò dáadáa o torí tó bá jẹ lọ lógúnlógún ń jẹ bọ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n o ẹ má gbàgbé pé a máa ń kọ́ pa ó fèrè ìdíjọbì lágboolé wa o àìyá kú o àìsí ìkú bọ̀rọ̀ a máa ń dàgbà kéèyàn kan mọ̀ lè rí pé èèyàn kan bá kú nù yín nígbà gbowó bí n bá ní gbowó kí lọ́ọ́ sí kábíyèsí ẹ jẹ́ ká wo tàwọn tí ò lówó lọ́wọ́ ẹ má gbàgbé pé gbogbo àwọn tí ń bẹ nínú ìlú ìpátákọ́lé ńlá sọ ọgbà wọ̀ o gbogbo wọn kọ́ wọ́n rí oúnjẹ ìgbà jẹ o gbogbo èèyàn tó bá fọ́ ràpò ní mú jáde o kábíyèsí ẹ já wá nǹkan sí sí àbọ̀ mi rèé o ẹ sì sọ fáwọn tí ń bá yín ṣiṣẹ́ bàbá ń pagba obì fòsà ọ̀tọ̀ níbi àjò òfò á sí. Ọ̀dẹ́tọ́lá kí ló gbé mi kí ló wúwo láyà rẹ tó o bá tiẹ̀ mi sì gidi ṣé wọ́n lọ́ọ́ máa ṣàgbérí ojú sọ́ba ìjà ọba là ń gbè lẹ́sìn ọba àrìṣà kí ni jí ọ lọ́wọ́ tó àfi jólẹ̀ láì gbèsù gbẹ̀bà ọwọ́ àfin mi wá ọ sì ń sọ̀rọ̀ tọ́tọ́ yìí ọmọ àláyà o ṣé wò mọ̀ pé a kì í lọ́ba ká lójó ni bí èèyàn bá lọ́ba tó lójó Ṣàngó ní parú olúwa ẹ̀ ojú ọ̀run tó rí yóò wú kókó ìràwọ̀ tòṣùpá ní bẹ́ẹ̀ ìsàlẹ̀ ọ̀sà owú gbòǹgbò ọ̀nà ọgbàlẹ̀ òyàkù gìrìwọ̀ fẹ́lẹ́gìrì adíá fún olókùn sẹ̀lẹ̀ adíá gbọ́dọ̀ jọba nígbà tí gbogbo omi kọ̀tọ́ náà wọn ò bólókun ṣe mọ́ mo ní tó bá ṣe bí ìṣe tèmi ni mo ní ẹ wá bá ń ṣe ewu kábíyèsí ló wà ní ẹ̀bá bá ń ṣe èkú olóṣèlú ní ẹ wá bá ń ṣe. kábíyèsí ọ̀rọ̀ lásán là ń sọ ẹ ti ń pa àsán ẹ má fọwọ́ rán mi lọ sọ́run alákejì ẹ má gbàgbé kúrò ní lórúkọ tá a pè báwọn akiri ká mọ ní ká sì lórúkọ tá a pè fá ọtẹ gbòǹgbò ọ̀nà sómi sùúrù lórúkọ àpèsù ọ̀dàrà alágídí lọ̀gá alágbára o. àkàrè mo rí i pé o gbọ́n agbọ́n bẹ́nu rẹ o kagbọ́n hánu àmọ́ wá wò mí àwọn kan ti sáré ayé títí wọ́n lé ayé ni wọn ò rí bá àwọn kan ti kò bìrìkò tó wọ́n tọpasẹ̀ oòrùn wọ́n wà lọ ni wọn ò gbàdá bá jànà kú rẹ bá fìbínú wọlé ẹkùn ọ dẹran lẹ. ayé o. Ọ̀dẹ́tọ́lá. ayé o. ayé yèyé ìjọ ọmọ ayé. mo mọ ayé
tí mà yé. Arọ ni màá sáàgùn lórúkọ tó bí ayé. Kọ́ ọ parẹ́. Ayẹyẹ yé. Ìwọ máa yé ni. Àká nǹkan tá à rà nífẹ̀ẹ́. Àká àkókò wọ́. Àdàlẹ́ òtún tọdún tọmọ jẹ. Ìròmọdìyẹ rẹ ò máa wòdì. Ìyá ẹ̀ tó máa ṣá ò gbọ́dọ̀ fi ṣe. Wọ́n ní bàbá bá tàn àbárọ̀bá, àrọ̀bá sì ní bàbá tàn. Sọ̀rí ìtàn tó rán mi, èmi náà ti gbọ́ rí dáadáa. Ìtàn mi wọ náà. Àwọn bàbá mi fi jó yé mi, nípa àwọn bàbá ńlá kú bàbá rẹ ti ṣe àwọn bàbá mi lóore rí. Èsà sọ mọ́ sọ. Àmọ́ a kì í fi bí san re. Àti wípé mo nífẹ̀ẹ́ rẹ, òun ni mo ṣe fẹ́ dẹ́mi rẹ légbodò. Ẹ̀kú ìfẹ́ mi o. Àmọ́ wò mí, àṣẹ lọ bá pàbà ìdábà. Èmi lọ tẹ gbòǹgbò ọ̀nà sómi ṣù láwẹ̀. Lẹ́yìn èyí tí mo wí, tọ́ ọ bá tún dún pẹ́kẹ́. Ẹ̀yin ẹ̀ṣọ́ o. Kábíyèsí. Ẹ pa. Ètò dákun. Mo fẹ́ jẹ́ kó bá mi bí ọdẹ tọ́lá pé kí nìkan tó gbé nù. Kí nìkan tó ń gbénú ẹ̀? Tá ń gúnyán fún tó nítọ̀bí òṣòro. Ẹ̀mí ìlú ló fẹ́ kí n sọ fún ọ kó yé mi bí ń béèrè òfò mọ́. Ìyá mi lẹ́nìkan oṣù tó gúnyán fún mi tó nítọ̀bí òṣòro. Ọdẹ tọ́lá. Fọwọ́ síbi tó wọ́n ń gbé. Dákun. Àbí wo ni kò fọwọ́ síbi tó wọ́n ń gbé? Lọ́nà wo? Tí ò bá sí yẹn ni, tí ò bá sí pé nǹkan kan wà tó ń gbénú rẹ̀, ìwọ ń kọjú sí kábíyèsí. Kí ni tó dé gangan? Ó wá òun náà fẹ́ kọjú ìjà sí, òun náà fẹ́ bá pò tán, ó fẹ́ bá fà á. Kí ni ta ní ẹ gangan báwo ni tiẹ̀ ti jẹ́ ọdẹ tọ́lá? Bí tèmi ṣe jẹ́, ọwọ́ mo fi jẹ́ igbó ọ̀kan ńlá mo dànù. Ó wá fi nugi. Irọ́ mo inú dí. Sọ́kọlọ rẹ̀ gbéná pamọ́ ni. Ẹni òun fọ̀rọ̀ lọ tó dé owó ọ̀tẹ́rù gan. Orúkọ rẹ̀ ní ìfisàkàwé ọ̀rọ̀. Ẹ ń bá lówó ọ̀tẹ́rù. Ìwọ̀nba tí ìtàn náà alẹ́ rẹ̀ ló mú dání o. Wọ́n gbé o. Ẹrù ń yọ. Ọmọ ìlú ìní mi. Ìlú iná forí mi sọlẹ̀ sí. Sẹ́yìn àtọ̀hún rìn wá. Lẹ́wà sọ pé ntọ́ bá sọ òtẹ́ yín lọ́rùn tí wọ́n ní júwe ìlú yín fún yín ni. Abẹ́ni òun fẹjọ́ mi sùn tó yẹ pé wọ́n gbé wá ń gbò ti dàgbà ni. Tátà tó ló bá débí. Ìyá yín ló ti mọ́ mi iye tóhùn rẹ̀ fi là. Sóhùn rẹ̀ wá là tán fẹ́ sakọ ọba ní ìsakọ ni. Ìyẹn owó tẹ̀rù. Àmọ́ mọ̀ ìlú ìní mi. Bẹ́yẹn bá sòfin tí ò dáa tí ó dùn gbọ́. Bàbá lùlùkulù ó ti gbà pé ijókijó níyàn máa ń jó sí. Bẹ́yẹn bá sì rìnrìn bẹ̀ǹsẹ̀bẹ̀ǹsẹ̀ wọ́n máa ń bẹ̀ǹsẹ̀ kí sẹ́yìn. Àmọ́ síbẹ̀síbẹ̀ bàbá lórí ohun gbogbo. Ọkọ̀ wa bá lórí èmi o. Èyàn ò ní sọ̀sọ̀kúsọ lórí ayé mi kí n gbà o. Èmi ò lè kárí bọnú o. Mo láti rí o. Ohun tó lè fi mu lọ bá kábíyèsí. Ó ní ohun tó gbójúlé. Kí ni ohun tó gbójúlé? Ìyẹn mo fẹ́ mọ̀. Ohun tó gbójúlé ni ká bá Belédùà kó tètè pa kó lè ráyé gbé. Bẹ́ẹ̀ni, sórí ìyá rẹ̀ tó ló ń gúnyán fún ọ tó ní tọbẹ̀ òṣòro. Bó bá pe ikú lójijì pé kó wá pa ìyá rẹ̀, ojú rẹ̀ ó bo ohun. Èmi gbẹ̀ ní mọ̀ràn ni. Ohunkóhun tó bá gbójúlé, èṣù tó gbé mi tóun tọpọ̀ sí lórí. Ọ̀rọ̀ yóò lẹ́yìn o. Kábíyèsí tó ní kó máa lọ tó ń wẹ̀ tí ò sọ kankan. Adékè má fọwọ́ àmọ́ tẹni tó ń ṣe o. Ẹ má fi yún dẹ́rù bà mí. Ọ̀rọ̀ àtijọ́. Ọdẹ tọ́ya. Ẹ má gbà mí mọ̀ràn kankan. Òun kálukọ tọwọ́ ọmọ rẹ̀ bọ́ sọ. Ẹ mẹ́mu àbẹ́ mẹ́mu. Èmi ò mẹ́mu. Òun yóò ní jẹkújẹ. Olórí ìbú. Ó dọ́wọ́ mẹ́mu. Jókòó. Ìyá ta kùn wálẹ̀ o. Àlùjọjọ kíjọ. Gbogbo ayé pa yèyé rẹ̀ jẹ́ o. Àlùjọjọ kíjọ. Condition tó wà yìí bó ṣe ń ṣe yìí aláboyún bẹ́ẹ̀ ni. From the first time I met you, I knew you would be my woman, my wife, the mother of my kids, the one I want to wake up every day seeing her by my side. Adùn, mo ti ròkun, mo ti rọ̀ṣà, mi ò róbìnrin tó rẹwà bíi títí ẹ. Adùn, will you marry me? Ó gbaṣọ lára mi níta gbangba, so you don't come here now láti wá daṣọ yẹn bò mí.
ṣùgbọ́n kéèsì oṣù ó wá lálàá èmi ni o ó mú mi omi pa ẹ lórí èmi ni o. àwọn èèyàn pa àwọn iṣẹ́ àwọn èèyàn kọ́ lòkì já iṣẹ́ àwọn èèyàn kì í pè láti nọ́ọ̀tì. jáde kúrò nílé mi àdùn. explain what kí ló wà lẹ́sẹ̀ tó ń sọ. jáde kúrò nílé mi jọ. kọ́nẹ́tẹ́ sáré fix breakfast. ṣé tó bá níyàwó ní sìn òun kọ́ ló ti máa kọ́kọ́ prepare breakfast fún ẹ tó máa jẹ kó tó dípò jáde. ẹ má bá mi sọ̀rọ̀ marriage for because I don't think this marriage thing is for me. àwọn nǹkan tá a lè ṣe fún olè láti mú mi so you just have to do something. bẹ́ẹ̀ tí ẹ fẹ́ kán wọlé kán mọ̀ wá àwárí yìí. You show me love. I will show you love. Inola. Yes. Mi ò ṣe mọ́. Òkìkí máa ní ọkùnrin kejì tí màá máa fẹ́. Wọ́n mọ̀ pé olórí burúkú ni ẹ. Ní ọjọ́ bá pọ̀ jẹ́ àpèrè olórí burúkú èèyàn ni ẹ. Ní ìgbà tó mọ̀ bí o ní sísítà mi fẹ́, jọ why to waste time wọn. Ẹ tèmi sọ. No, sísítà mi, no, ẹ jẹ́ kí n bá bọ̀ bọ́ ìsọ̀rọ̀, ẹ jẹ́ kí n bá yìí sọ̀rọ̀. Ibi ẹ̀ jẹ́ kó sọ̀rọ̀ àṣẹ báwo tó fọ́ sí fèrè, jẹ́ kó sọ̀rọ̀ sí mi. Tó bá mọ̀ láti tọ̀, gbogbo ohun tó bá mọ̀ láti ṣe láti fi dáàbò bò ni kò ṣe. Mami. Diolu, this is my sister. In fact, she's my mother because I want to walk with her. Ṣùgbọ́n gbogbo tó mú wá ìtọ́ àṣàyàn ò lè fẹ́. Àǹtí, kí ló ṣẹlẹ̀? Ṣé mo ṣe èyí ti tẹ́lẹ̀? Ẹ máa wà lọ. Ọdẹ, bẹ̀rẹ̀ sọ. Ṣé lóòótọ́ ló sọ ọ̀rọ̀ tó sọ? Àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni. Ó dàbí pé ẹ mọ bí Bámbó ṣe ní owó tó. Ṣé ìtorí owó ló ṣe fẹ́ fẹ́? Kò ń ṣètorí owó, àmọ́ torí owó náà tún. Tẹ̀mísàn, look into my eyes. I'm gonna marry him and there's nothing you can do about it. There is something I can do about it because máa sá gbogbo agbára tí mo ní láyé yìí láti rí pé ẹ ní fẹ́ra yín. Ẹ kò sí wàhálà tá a bá ṣe lójú yín of course a máa ṣe lẹ́yìn yín. Ọ̀rọ̀ kúrò mi. Wọ́n mú jẹ́ Olúwalé. Wọ́n sọ pé kò dáa ẹ̀yin náà support wọn. Mo fi sílẹ̀. The same thing with Kito. Àǹtí, o ò lè fẹ́. Mo máa fẹ́. Mo máa fẹ́. Wọ́n náà lè fẹ́. Àní mo ti fẹ́. Mo máa fẹ́ tẹ̀. Ṣé o máa kọ̀rọ̀ sí mi lẹ́nu ni? Ẹ wo lórí this particular one, mo máa kọ̀rọ̀ sí yín lẹ́nu. Bàbá mi. Yé. Kí la wá fẹ́ ṣe sí báyìí? Nǹkan ká fẹ́ ṣe sí yẹn kọ̀ọ̀kan torí ẹ̀ mo ṣe wá rí wọn. Kábíyèsí o. Àwọn àgbà bọ̀ wọ́n ní òfin wo ìwò ohun abádìjọ wò gẹ́gẹ́ ní igun. Bẹ́ẹ̀ ni. Èèyàn tó bá pé àwọn ará àjọ ń gọ̀ òun náà ti bú bàbá rẹ̀. Àwọn àgbààgbà ń gbọ́n gan-an kí a tó ronú pé bọ́ bàbá ń bẹ lápẹ̀rẹ̀ kó lólóyè torí ẹnìkan ò lè dá sèlú èèyàn kì í dá ronú. Ìmọ̀ràn tẹ́nìkan gbà látẹ̀sí orí asán ló já sí. Bàbá àpèrè tẹ́ ẹ wá wà yìí táwa sì jọ lóye yìí ká lè jọ máa ronú bá a ṣẹ̀ṣẹ̀ lù yìí tí è gúnlẹ̀ síbi ire ni kò wá yẹ kẹ́ ẹ dá nǹkan kan sí láì tiẹ̀ fi tó wa létí. Ìyún ló fa ìjókòó ní ìbàdí kálukú wa nísìnyí sojú ìdílé kọ̀ọ̀kan àṣetẹ́ parun ni àtúrí ẹ̀ wá pàdé pé bàbá àṣẹun ó kù díẹ̀ káàtó. Olóyè ọ̀tún kábíyèsí o. ohun tó ń sọ ò yé mi bóyá kọ́ ọ̀nà ń bẹ̀ kó lè yé mi dáadáa. Kábíyèsí olúwa mi àìdàgbà àmọ́sàwò ntẹ́ èèyàn bá mọ̀ bí èèyàn bá béèrè ẹ̀sìn ò sí ń bẹ̀. Olúwa mi ọmọdé lẹ fi joyè àgbà lẹ fi lò ẹ wà ní kánjúkú ẹ̀mí yóò gùn tààrà. Bàbá kété tẹ́ ẹ jókòó lórí àpèrè bàbá yín bàbá parọ́ ló kù eku ké bí eku ẹyẹ ké bí ẹyẹ ọmọ èèyàn fọhùn bí ọmọ èèyàn kódà àgán kọ wá làbòsùn wọ́n fi pa ọmọ la afẹ́fẹ́ àlàáfíà fẹ́ sílùú inú gbogbo wa dùn ṣùgbọ́n nǹkan kan lèmi rí tó ṣèmi ní kàyéfì o ṣàdédé múra láago ọba ló bẹ̀rẹ̀ sí ní lu aago káàkiri ìlú ṣùgbọ́n nǹkan tí ń sọ lẹ́nu òye mi mo sì mọ̀ wípé ẹ̀yin kọ́ lẹ rán ìjẹsà. Èmi mọ̀ràn bẹ́ẹ̀ ni
èmi mo rán. Kábíyèsí èèwọ̀ agbẹ́dọ̀ irú rẹ̀ ò sí nínú ìṣẹ̀dálẹ̀ wa. Kábíyèsí kò kú òkú kí ẹ wá ní kí wọ́n máa gba owó orí òkú tó kú ọ̀hún. Òkú tó ṣe pé ó ń rọ́jú rọ̀run ni ẹ sì tún ní kí wọ́n máa gbowó orí rẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò dáa lórúkọ méjì kábíyèsí kò dáa ló ń jẹ́ kábíyèsí. Kábíyèsí àpọ́nlé ńlẹ́jà odò kò sẹ́jà tán mú lórí pápá. Kábíyèsí ẹ ti ní tẹ́ḿbì kan ni tẹ́ ẹni tó kù bá ti kú wọ́n máa sanwó orí rẹ̀ wọ́n ń sanwó àwa tá a wà láyé à ń sanwó orí kókò tó wá kú kẹ́ tó ní kí wọ́n máa sanwó orí ó kù kábíyèsí kò dáa o àwa awitọ ẹ̀ sọ̀rọ̀ ayé di bàbá àfòkú nínú ìlú kò dáa kábíyèsí kò dáa. Ohun tí ò wá yé yín ó pọ̀ jẹ́ èyí tó yé yín lọ mo ti wá rí wà yìí pé ibì kan náà ń lẹ́jọ́ sùn sí tẹ́ ẹ sì kọrí sí bẹ́ẹ̀ ṣe wà yìí ẹ̀ ń hùwà bí ẹni tí ò ní làákàyè. Bàbá kábíyèsí ò kò rí bẹ́ẹ̀ ṣe rí ìdí táwa fi wà kẹ́rà wà lù náà lájókòó níwọ̀n táwa ń sọ ẹ ti pàṣẹ ẹ ti làágò àmọ́ kálukú wá láti ìdílé kọ̀ọ̀kan wípé wọ́n tá à ń sọ yìí agbólé kálukú ní sọ kálágó ọ̀làgò padà pé bẹ́ẹ̀ kọ́ lọ́rọ̀ rí o a lè parọ́ irọ́ làpá mébùsùn jẹ́. Láṣẹ tí mo pa kí n wá dànù níbo lẹ́gbọ́n ti ń ṣerú ẹ̀ irú ọba ó lẹ pè mí ná kí n pàṣẹ kẹ́ ẹ wá máa rọ èdè ń dìyín ni ìwọ àṣepa àwa ń pòwe wájú mi ń pé àpọ́nlé lọ́jọ́ odò wọn kì í mẹ́ja ń pápá àsùpọ̀ tí ń faná orí àìlọ́ba ká lójó béèyàn bá lọ́ba tó lójó Ṣàngó ní parú olúwa ẹ̀ bójò bá rọ̀ èrè ò gbọ́dọ̀ sẹ̀ ẹyẹkẹ́yẹ má ké mọ́ ẹyẹ abadégòkè gbòde èmi Adégòkè tádé ní káwò ọmọ Adéyínmíká ọmọ amápánlá gbọ̀rọ̀gbọ̀rọ̀ wálé ayé torí idẹ ọmọ amọ́rùn gbùgbù wá torí ìlẹ̀kẹ̀ ọba ni wọ́n ń jẹ níran mi oyè tẹ́ ẹ jẹ yìí ni wọ́n ń jẹ níran tí abẹ́ẹ̀rí pọ́ bá yè mí ni oyè sì yè yín èyí tí ò bá wá fọwọ́ síbi tọ́wọ́ ń gbénu yín tẹ́ ẹ fẹ́ máa ṣìṣì ọba alẹ́nu ìjòyè ńgbẹ́ bá táyé yín wá tí ṣẹ̀dá yín bá yàn ń pé kẹ́ ẹ dọba kẹ́ ẹ pàṣẹ ìgbà náà ń lẹ lè pàṣẹ àmọ́ lọ́wọ́ yìí èmi ni mò ń pàṣẹ àṣẹ mi dandan ni kó múlẹ̀ ọjọ́ àkéréjù pọ́n bá talẹ̀ ń pa ọjọ́ náà ní rọ̀rùn èyí tí mo wí àṣẹ ti gùn kò sì sí bàbá ńlá kú bá bẹ èèyàn kan tó lè yí padà ojú ọba o. ojú ọba nílé ojú ọba lóko àwọn là ń jẹ́ bẹ́ẹ̀. a kì í nu olóyè o èèwọ̀ ni o ẹ má tójú ṣèṣe bomi o àmọ́ èyí tó bá pẹ́ jù nù wọn lórí ìjókòó yìí ẹ sànńdì àmọ́ ẹ má jò jẹyọ kan lọ o. ṣé ẹ ní òun pa mí ni. Ọ̀tún ọmọ fẹ́ràn àròyé ó sì ẹkún mọ̀ pé tí yóò jókòó mọ́ sí dábàá aláwo ni. ọmọ kékeré kan mọ́ kọjú bọ́ndà mi o balógun ẹjọ́ mọ́ yanjú ẹ̀. Píjà òdì ìjà náà rẹ o. Baálé mi ẹ dákun ṣẹ́yìn ò kí ń bá kábíyèsí sọ̀rọ̀ ni ẹ ṣeun nígbà tó rí ìtẹ́ wà ńlẹ̀ tọ́wọ̀n èèyàn ń gbìyànjú láti dórí ìtẹ́ kó tó sọ pé àwọn fẹ́ débẹ̀ gbogbo àwọn tó ń sọ pé àwọn fẹ́ débẹ̀ ṣe ló ń ṣọ́kú. àwa dúpẹ́ lọ́wọ́ Elédùwà kábíyèsí wa gorí ìtẹ́ pẹ̀lú àlàáfíà tí wọn ò ṣọ́kú. ṣé kábíyèsí òun ló yẹ kó wọn máa ní aráàlú lára. ẹ ṣeun wọn ní pẹ́pẹ́ sí sọ pé kábíyèsí sọ pé tọkù bá ti kú nínú ìlú ọmọ máa sanwó orí bíi pé mi ì gbọ́ rí kó kúkú kó tún máa sanwó orí. tí o ti délẹ̀. mo ti délẹ̀. wo ọba ba lórí ohun gbogbo ìwọ̀nba là ń sọ̀rọ̀ ọba náà gbogbo tó o bá fẹ́ sọ lórí ọ̀rọ̀ kábíyèsí tó wà nínú ìlú wa bó ti lè wù kó jọ̀rọ̀ ẹ̀ mi tó inú yẹ̀wò ní kò tí náà sọ wọn ń perí ọba láìda o ẹni bá perí ọba láìda
wọ́n fọwọ́ járí wọgbó ni o ìwé ò ní ṣẹlẹ̀ sí ọ. àmì àṣẹ. ní tèmi ìdálù ní ṣèlú òun ni kábíyèsí wa bó bá ṣe wù ú ló ṣe lè tó wẹ̀. èrò ọkàn tèmi sí pé ó ní pé káwọn èèyàn mọ̀ wọ́n sí òkú fún ara wọn pé kán máa gbé wa kó bá wọn sí ó fẹ́ẹ̀ tẹ́ ìmẹ̀ lọ́rùn díẹ̀ torí ìpékèmí tí ìwọ náà bá wù ú tó bá wù ú wo àwọn agboolé káàkiri wo àárín ìlú káàkiri ká mọ̀ sí òkú síbí bó o bá débí ó bójú olórí bó o débí ó bójú olórí bó o dọ̀hún ó bójú olórí ó ṣeé ṣe kí kábíyèsí rò wípé òun fẹ́ wá ilẹ̀ kan tó tóbi gbogbo àwọn tó bá ti ń dàgbà tí wọ́n ń kú nínú ìlú ó mú un sí wọ́n síbẹ̀ yóò dàbí tẹ́ kálàáfíà léèrè kó ló kálùkù lè bẹ̀rẹ̀ sí. irú ọ̀rọ̀ wo ló ń jáde lẹ́nu yín. tèmi rò sínú. àwọn aráàlú ń bínú ẹ dákun ẹ bá kábíyèsí sọ̀rọ̀ bó bá wá rí èwo bẹ́ẹ̀ ni tó wó orí. bó bá rí bẹ́ẹ̀ títí owó orí òun ti pé kí wọ́n máa sanwó. pẹ̀lú ọkọ mi o ṣeun. wọ́n bí ó ti mọ̀ ìyá rẹ̀ ọ̀rọ̀ tèmi àti ẹ̀gbọ́n sọ̀rọ̀ ti pé bí ń pa mí mọ́ dákun wà ló jẹ́ mi wá gbàgbé. o ṣeun ọkọ mi. mo sọ̀rọ̀ rẹ̀ lójú ọmọ kéré o àwọn ní fi pé kí wọ́n máa sanwó pé kó tó di wípé wọ́n gbé òkú wọ́n bá kábíyèsí sọ̀rọ̀. ìyẹn dá báwọn. balógun kábíyèsí balógun bí iná kábíyèsí balógun bí àrá. ẹ ṣeun olúwa mi. àṣẹ tí mo pa ìwọ lórí láyà ó sọ àwọn olóyè tó kù mọ́dì ẹ wá bá mi láì gbèsù gbèbà ń pé àṣẹ tèmi pa wọn ò mọ̀ pa. kábíyèsí wọn ò lọ́wọ́ ń bẹ́ o n ò sí bẹ́ẹ̀ kábíyèsí o. mélòó lára mi kábíyèsí tẹ́ pàṣẹ tí wọ́n mọ̀ yí dànù. wọn ò tiẹ̀ bí yín rè wọn bí yín dá débẹ̀ kí n pàṣẹ kẹ́ ẹ mọ̀ ọ̀rọ̀ ó dòdì bá àyà yín bá lòun gbọ́n tó ń tiro ògúngbè tèmi náà gọ̀ má sì bẹ̀rẹ̀ ẹ̀yin ò mọ̀ pé ìdúró là fohùn odófódó ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ báyìí là fohùn ọlọ́fọ́lọ́ tá a bá fohùn odófódó tán tá a fi tọ lọ́fọ́lọ́ kò sẹ́yẹkẹ́yẹ tí ń ráfòpin ọ̀run ẹ̀yin wọ̀nyí wá wò mí o balógun iṣẹ́ ti dé ọmọ aláṣẹ jẹ́ òwò dé ọmọ aláṣẹ là ipa abẹ́rẹ́ tèmi lókun tiẹ̀ sì gbọ́dọ̀ tọ̀ ìwà àti àwọn ẹ̀ṣọ́ ẹ máa tójúlé dójúlé ẹ máa tójúlé dójúlé òkú kòkú tó bá ti kú nílé òkú kòkú tẹ́ ẹ bá ti rí ẹ wá sọ fún mi ọ ti gbọ́ mi. kábíyèsí àwọn àgbà bọ̀ wọ́n ní tá a bá fẹ́ ọ bàjẹ́ ó ní bá a ṣe ṣe kábíyèsí ẹ má jà ṣe bẹ́ẹ̀ ìdálóṣèlú olúwa mi ẹ jẹ́ ká ṣe nǹkan táwọn bàbá wa ń ṣe láyé àtijọ́ tìlù fi ń tùbà tó fi ń tùṣẹ́ kábíyèsí láyé àtijọ́ àwọn baba ńlá baba yín ni ó pàṣẹ fáwọn baba ńlá baba tèmi wípé nǹkan báyìí nǹkan báyìí nǹkan báyìí làwọn fẹ́ láàrin ìlú èmi ó sì pé gbogbo ẹ̀ṣọ́ tó wà ní ìlú wọn sì pàṣẹ fún wọn pé ẹ ṣe nǹkan báyìí ẹ ṣe nǹkan báyìí ẹ ṣe nǹkan báyìí fún mi kábíyèsí àmọ́ tẹ̀mí bá wá ń tẹ̀ láwọn ẹ̀ṣọ́ káàkiri ní ìlú kábíyèsí kò ní pè mí gangan lékúnra mi. èmi ti di atóńbantìmọ̀ níye kábíyèsí ẹ níyè náà wọn ò ní làákàyè náà làákàyè pọ̀ kábíyèsí. kọ́ mi láyé gbé fi bá àti gbélé ayé fi hàn mí. kábíyèsí kò rí bẹ́ẹ̀. wò mí gbà fún múrí ni gbà fún gbàdá o gbogbo ohun tí n bá ti sọ ni kó máa gbà tí n bá pe ìkànnì àwọn ẹ̀ṣọ́ ọ̀hún tí wọ́n bá sọ pé o tẹ̀lé wọn lọ rèé wo òkú tó bá kú nǹkan ó sì ọ́ èmi mo wí bẹ́ẹ̀ fún ọ àbí kí ni iṣẹ́ rẹ nù lù ṣebí kọ́ ọmọ jagun ni láti ìgbà tí mo ti wá gorí ìtẹ́ yìí ǹjẹ́ o gbúrò ogun rárá náà o lọ sójú ogun náà. kò sógun má kò sọ tẹ̀ mọ́ kìkì ọ̀rọ̀ lókun lẹ́yìn kábíyèsí èmi ní òdúró èmi náà ń sa àwọn nǹkan kan tó jẹ́ pé ogun kankan ò ní wọnú ìlú ìmọ̀ láyé àti láíláí kábíyèsí. wo mi olùsà baralẹ̀ ọkọ̀ lè jókòó ní ìlú kọ́ ọ máa gbà sákọ́lẹ̀ kọ́ ọ máa jẹun sí i lọ́rùn kọ́ ọ máa tóbi sí i lọ́rùn wẹ̀kẹ́ rẹ ìgan fẹ́ ju tèmi ọba lọ. kò tí ì tó ti yín kábíyèsí kò tí ì tó kábíyèsí. tọ́ ṣẹ̀kẹ́ bẹ́ẹ̀ kí ológbòjò yìí. gbọ́ ohun tí mo sọ fún ọ bí bẹ́ẹ̀ kọ́ inú ò jọ ọ. bàbá mi ẹ dára yá bẹ́ẹ̀ ṣe nǹkan ń bà mí lẹ́rù pẹ̀sùn mọ̀ pé lẹ́yìn ìgbà tábúrò mi nìkan àlẹ́ lómi àlẹ́ bí kankan tá a pè bàbá mi ẹ mọ́ sí ẹ̀rù bà mí.
Bàbá mi. Ẹ̀bùn ilé ńlẹ́sẹ̀ dárayá wọn máa ń gbàgbọ́ yín wá ní ìsìn. Bàbá mi o, ẹ̀dẹ́kun ẹ mọ́ bá ń lẹ́rù. Bàbá mi ò yẹ gbórí òkè díẹ̀. Ẹgbórí òkè. Ọba Adégbòkè tàdéníkáwò ọmọ Adéyínká Afòkúṣọlá òwò tàdámọ̀ ní kádàlẹ́yìn tọkọ ní yọkọ lẹ́nu iṣẹ́ tá a bá mọ̀ la fi jẹun ọ̀nà tá a bá mọ̀ la tọ̀ òkú tún ti kú o ajírọ̀ tuntun ti jáde láyé kó làárọ̀ fàdí tí o. Mo ń bọ̀. Ó yé mi. Àdó wẹ́rẹ́wẹ́rẹ́ o tó bá bẹ ní kàwáṣẹ́ mo fẹ́ kó jẹ́ mi tó bá bẹ ní kàwáṣẹ́ mo fẹ́ kọ̀rọ̀ wá tó bá bẹ ní mèsì àkàràbà níbi tí ojúmọ́ rere ti mọ́ wá mo fẹ́ kó jẹ́ mi tàti wẹ́rẹ́ ló bẹ́kú là kọ̀sìmọ̀gbà lóbílẹ̀ ìwọ́dà àdó torí ògùn wáyé aṣọ agẹmọ òṣèré dàbọ̀dà díá fún àtàkórìkórì lọ́jọ́ tí wọ́n fẹ́ pa èyí ẹyẹdẹgbẹ́ agbégbó farólẹ̀ kò lè dá Ọ̀rúnmìlà gbọ́ bàbá fabẹ́lẹ̀ bàbá ò lè farí mọ́ bàbá ránṣẹ́ pa sẹ́mọ níwẹ̀ òun àti ọ̀hún ni mo gbò ìwọ́dà iṣẹ́ tá a bá rán kò ní jẹ́ fẹ́ yẹ èyí tá a rán fà ní jẹ́ fámọ̀tẹ́kùn mo fẹ́ kó sáré tètè báyìí lọ́rẹ̀ ìjíṣẹ́ fún balógun ń pé iṣẹ́ ti dé ọmọ àṣejẹ́ òwò dé ọmọ àṣelà láti kékeré ní ṣẹfúṣẹfú tí ń gbégbá ajé lọ́mọ tiẹ̀ lórí òwú òní làkínú bólókó alájẹ́ ẹni òní làkínú bí ni lọ́rẹ̀ ìjíṣẹ́ fún gbẹlẹgẹlẹ bá so ìjímẹ̀rẹ̀ a sì takùn gbọ̀rọ̀ débẹ̀. Èmi ọba Adégòkè tàdéníkáwò ọmọ Adéyínmíká ọmọ arápá ńlá gbọ̀rọ̀gbọ̀rọ̀ torí idẹ ọmọ amọ́rùn gúgùn wá torí ìlẹ̀kẹ̀ àfàìlà ọjọ́ bọ́jọ́ bá là máa là kedere. Arábìnrin ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n o afẹ́fẹ́ lásán ní mọ́ gbé lọ wọ́n ṣe pé o mọ̀ pé bá a ṣe ń ṣe lókè ọ̀hún èèwọ̀ àhín ni bá a ṣe ń ṣe ń bí èèwọ̀ bòmíì ni àbọ̀gbọ́ níwọ̀n ìgbà tẹ́ ẹ mọ̀ pé bàbá yín ti kú ṣé kò yẹ kẹ́ ẹ mẹ̀tọ́. òótọ́ ni àti wá dé báyìí o a fẹ́ gbọ́wọ́ orí òkú bàbá yín. Ẹ̀yin ẹ̀sọ́ ọba akúkú mẹ́tọ́ kódà àwa náà ti múra yín lẹ̀ torí a ti ṣetán láti sìnkú bàbá wa. Padà òde àdáni gbogbo alámọ̀ pé kábíyèsí ló lẹ́tọ̀ọ́ láti sin gbogbo òkú tó bá kú nílùú wa yìí ọ̀gànjọ́ òru la sì sìnkú pẹ̀lú. A ti ṣetán. Sódà ẹ lójú pọ́pẹ́ torí tí ò bá pé àkúfà ní fà. Ó dá lójú gbogbo rẹ̀ ló pé. Mo sì jẹ́rìí olúwa mi. Olófin tó tó lolúwa mi yóò ka gbogbo ẹ̀ lẹ́yẹyọ fíní. Bẹ́ẹ̀ni ọkà ẹ̀ láyé. Ojú ọba nílé ojú ọba lóko àwọn là ń jẹ bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n mi sí lóòótọ́ ni pé òru náà ó sì kú bàbá wa. Òru ni. Ẹ̀ṣọ́gbó ni. Wo kódà bó ti rí nù o òru ni àbí ta ni wá tá fọwọ́ pa ìdá ọba lójú àbí ta ni wá ibi láṣẹ sí wọ́n ti rí nù o wọ́n ti rí nù o wọ́n ti rí nù.
ẹlẹ́yin ọmọ òkú níwọ̀n ìgbà tá a ti ṣètò ibi tí bàbá yín ó sùn tá a sì mọ̀ pé kábíyèsí ni ó ṣe alábòójútó bá a ṣe é sí bàbá yín lóru ohun yẹn wá o kẹ́ ẹ wá bu èèpẹ̀ kẹyìn sí bàbá yín lójú bó sì wù yẹn mọ́ wá ìyún ò kàn wá abẹ́gbọ́. ojú ọba nílé ojú ọba lóko àwa là ń jẹ́ bẹ́ẹ̀. Ẹgbẹ́ mi. Kábíyèsí mọ̀ mú lè rí rẹ̀ sẹ́. Àjírọ̀ tútù kú tán, àwọn ọmọ rẹ̀ ti sanwó orí òkú. Kò tún ní kán lọ gbẹ́lẹ̀ pé wọ́n ló sin lóru. Kí láà ní ṣe sí? Ẹ dákun, irú wà pàlàpàlà wò lélẹ̀ yìí. Ẹ wò, kò sí ṣe kò sáìsì. Béèyàn bá ń wùwà burúkú tẹ́nìkankan ò lè sọ fún un. Nílùú tó lákọ tó lábo, torí mi yàtọ̀ sẹ́ni tí wọ́n sọ pé ìlú tọ́lọ́ba tó níjòyè nígbà ọba bẹ orí rẹ̀ ọba pé táwọn òjòyè ìlú náà sún wọn. Báwọn kan bá ní àrè ilé ògbó, táwọn kan wá ní àgbàlógbò, ṣáàdù onígbà tájá bá tó ń gbó wa ká tó sọ fún wọn pé nǹkan tó ń ṣe ọ̀dà èyí ni ìdájọ́ mi. Bàbá ti lálẹ́ àbí lóru tó lóhun ó sì kú, a kó bọ̀ wọbẹ̀ ni o, a lọ lè dáná wọn yá wọn. Wọ́n mọ̀ ń pààrọ̀ mẹ́ta ìdọ̀bẹ̀ nù, àmọ́ bí tọ́mọ líle mẹ́ta bá dàrú, àwọn alára náà mọ̀ pé nǹkan kan sí àwọn ń bẹ o. Wá gbọ́ rẹ̀ ni ó dán lójú tàdà pé ọkìn lẹ́yìn ọmọ ń tì lẹ́yìn ni ọ̀tí lójú rí. Ẹ gbáradì o, wọ́n bá ti dalẹ̀ láti wọlé sí ọ̀la. Ìbẹ́ tẹ̀lé mi, ìwọ mọ̀ ń bá sọ̀rọ̀ o. Ẹ jẹ́ kọ́kọ́ bí owó tẹ̀rù ètò dákun wà nìyí kí ni tó rí sí ohun tí ọ̀rẹ́ wa sùn ó fọwọ́ sí. Kò ṣeé rò torí téèyàn bá rojú ó ṣeé ṣe kó rún ọbẹ̀ ẹja. Àmọ́ ìbéèrè kan lè ní bí dídú àbá lè ṣọ́ wa lọ tá a lọ rẹ tá a bọ̀ rẹ ṣé bàbá dé á fẹ́ mú wẹ̀. Fọkàn ara rẹ balẹ̀, òòsà òkè ti sọ wa lọ kódà ó ti sọ wa bọ̀. Bó bá dijọ́ kejì àmúyó là á mẹ́mú kódà wọn tún fẹ́ràn ìgbẹ́ tì. Ó ti ṣèṣe. Olórí burúkú ni mímú èmi mú ṣó fi yé àtẹnujẹ kó báyìí ṣé o fi ṣépè fún ẹni bó ti jẹ́ pé gbogbo nǹkan àti nǹkan tó dáa àti nǹkan tí ò dáa tó bá ṣàtìbẹ̀ pé ṣé mú wà ṣé oúnjẹ wà àbùṣebùṣe lóhun tó sọ kalẹ̀ wọ́n ní ewu ń bẹ lóko lóúnjẹ fúnra rẹ̀ ewu ni èèyàn náà ṣe tán ó náà fẹ́ kojú ìjà sí kábíyèsí òun fẹ́ yí òfin rẹ̀ padà ó pè sí kọ̀kọ̀ kó pè sí bàbá kó bá wí pé ohun tó fẹ́ tẹsẹ̀ bọ̀ yìí ó kò parun ni kó má tẹsẹ̀ bọ̀ ó wá wí tán oníṣẹ́ mú wà ṣé inú rẹ tó náà ṣàdó sí yìí tí nǹkan tó ń dà nìyí. Wo ó ní ohun tó ní kálukú nífẹ̀ẹ́ sí o ìyàwó ló máa ń wà àwọn kan o oúnjẹ àtẹ̀mú òun ló máa ń wò èmi òun mo nífẹ̀ẹ́ sí nù. Ọ̀gbẹ́ni ó tọ́ báwọn òòsà òkè mọ́ sí ọ lóbi tó rọrọ̀ lọ́rọ̀ lóbi ìkúlé lórí o ṣọ́ra o bàbá tí a mọ̀ pọ̀ lọ bàbá ń pagba òbí fòsà ọ̀tọ̀ níbi à ń yóò fò á sí a yọ ọ síbi kan láàrin ọ̀rẹ́. níyẹn mi ọdẹ tó yá. ìyá lọ wò ní ti ka àwọn nǹkan kan lẹ. ìbọn wo ìyá máa yàn sílẹ̀. owó tẹ̀rù owó tẹ̀rù. ẹja kun táyé ó fẹ́ bọ́ ọdẹ tó yá sóòrè pé ohun tó ń ṣe yóò dáa tí bọ́ àmì ìgbé ká bá sóòrè ìgbà tí kò ní ìyó lórí burúkú kí wàá ní mo fẹ́ ṣe gan.
òkú ewúrẹ́ ní ìṣàwọ̀ tátẹlútẹlú òkú àgùntàn ní ìṣàwọ̀ àgbìnmálẹ̀ fọ́hùn wọ́n gbá mi létí ọmọ òtẹ́mú wọ́n kì mí láyọ̀ ọmọ gbìngbìn wọ́n fọjọ́ ságbán lórí gbẹ̀rúrú wọ́n lọ́mọ bàbá ta lè mí ṣe mọ́lẹ́mi lọ́mọ fá ọjọ́ kìíní àná èmi lọ́mọ oṣó méje àjẹ́ méje lẹ́bọ̀ lóògùn méje ọjọ́ abábẹ́wẹ́lẹ́wẹ́ kú o ọjọ́ tá a bá bẹ́ mọ̀ ní mọ̀ ń rọ wá lògèrè ta ànàmúnitọ̀gà wá lògèrè ta ànàmúnitọ̀gà wá lògèrè ta ànàmúnitọ̀gà ajírọ̀ tútù o ìsìnkú ajírọ̀ tútù o ìsìnkú ajírọ̀ tútù o okùn àgbè ní gbàgbé dìde mo fẹ́ kó o jí torítorí o nítorí pé torítorí lè kú jí nínú gbó mo fẹ́ kó o jí tiyètiyè ńlẹ́jà jí nínú bú o jí kára rẹ̀ ó lé iṣẹ́ dé okùn àgbè ní gbàgbé dìde ìwọ́dà ìdẹ́lẹ̀ ìgbàgbẹ́ bá dọ́kọ̀ làárọ̀ àgbẹ̀gbà tá a bá jí ni làárọ̀ ẹni ọ̀fẹ́ rẹ ti gẹ́gẹ́ ó yá ǹdé òró là bẹ́ sí òró là bá jìdì ọ̀gẹ̀dẹ̀ òró là bẹ́ sí ìdúró là fóun odófódó ìbẹ̀rẹ̀ là fóun ọlọ́fọ́lọ́ ó yá ǹdẹ́lẹ̀. ó yá tẹ̀yìn gbà lọ́wọ́ mi ngbà ọ̀nà oko mi rèé lọ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ajé wá fún mi owó olówó léegun ná aṣọ aláṣọ ńlọgá dàbúrà tapá tẹsẹ̀ ńlá wúwo gbá ọwọ́ ọlọ́wọ́ ní fọmọ tuntun lóúnjẹ ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ ń lòkú fi wọ̀sà ọ̀ya mọ́ ọ lọ ìké ìkọbalá ìké ìkéjò alẹ́ ìlẹ́kọ́ mi jò má nìtọ́ mi kú ló léwu àyún lọ àyún bọ̀ ńlọ wọ́n yẹnu ajayè ńlọmọrogùn jagun ẹ̀kọ́ nú agbádá lọ́rẹ̀ẹ́ ṣiṣẹ́ èsùsù tí gíròkè adíá fún ìbíkúnlé níjọ́ tí ń lọ kógbó èyí tí ó fi kúnlé rẹ̀ pítípítí wọ́n ní tá a bá dògùn dé orógbè ire gbogbo màmá ní wà níbọ̀ ire gbogbo tá a bá dògùn dé orógbè ire gbogbo màmá ní wà níbọ̀ ire gbogbo ǹjẹ́ gúngún nílé gúngún gẹ́rẹ́rẹ́ àkúnfagiyantọ lọ́jà gẹ́rẹ́rẹ́ gígùn ní gúngún gẹ́rẹ́rẹ́ àkúnfagiyantọ lọ́jà gẹ́rẹ́rẹ́ bá a bá bomi sórí awálẹ̀ wá gẹ́rẹ́rẹ́ ìfàwámi bọ̀ gẹ́rẹ́rẹ́ bá a bá gẹ́gàn nígbó awẹ́sẹ̀ wá gẹ́rẹ́rẹ́ ìfàwámi bọ̀ gẹ́rẹ́rẹ́. agbóde ọ̀run mọ́ agbóde ọ̀run mọ́ bí òkú bá ti kú bí òkú bá ti kú láyé àkàlàmàgbò agbóde ọ̀run mọ́. ó ti dún kànràn lóde ayé kó là kànràn lóde ọ̀run afẹ́fẹ́ lẹ́lẹ́ ó ti ń fẹ́ ẹ̀fúùfù lẹ́lẹ́ ó ti ń fẹ́
kó bẹ̀rẹ̀ sí ní kangi oko lára orí kò dìde èrù wá dìde iṣẹ́ yá o iṣẹ́ yá o iṣẹ́ màyà iṣẹ́ yá ẹ ǹlẹ́ ẹ̀yin òkú ẹ kú ohun tọ́mọ aráyé ń fi yín ṣe ẹ kú àìjáráyé ẹ kú àìjẹ́rò lọ́run ẹ kú àrà tọ́mọ aráyé ń fi yín dá ṣe bóyá kíkìràkìtà ó ti tán kí dààmú dàbò ó ti pin lọ́run èèyàn tó bá ti kú ni ṣe bóyá kíyàn gbọ̀ngàn ó ti parí. ẹ̀yin ojú ọba. ojú ọba nílé ojú ọba lóko àwa là ń jẹ́ bẹ́ẹ̀. ẹ káre ẹ kú sí àtàárọ̀ ẹ lọ rè wí fún àwọn yòókù yín lówùúrọ̀ kùtù ọ̀la kóòrùn tó kàn tàrí àwọn èrè oko mi ẹ rí dájú pé ẹ kó gbogbo wọn pátá wá sáàfin ẹ ti gbọ́ mi oòrùn ò gbọ́dọ̀ ràn bá èrè oko mi nínú oko o ẹ ti gbọ́ mi á jì láyọ̀ o. àṣùjọ kábíyèsí ẹ̀yin ẹ̀ṣọ́ ọjọ́ lọ. iná ti jó lóko màjàlá ti délé mi ròyìn fún mi. ó di dandan. mo ní ọba Adégòkè tún ti ṣe bó ṣe ń ṣe. ẹ ń pé mo ti lọ rèé sìnkú ajírọ tútù àbí. bẹ́ẹ̀ ni. iṣẹ́ mi ni iṣẹ́ ìṣe lòwò ṣe ẹ ní ọ̀nà tá a bá mọ̀ làátọ̀. kábíyèsí. bó ti yẹ orí gan-an náà nù. owó mà dáa o àbẹ́ẹ̀ rí i pé kò sí ń tọ́ dàbí ká dádé ká tún wá dádé owó bá a bá dádé ìlú tá a dádé owó ẹnu ọba arú ẹ̀ kì í tọrọ láwùjọ àwọn ọba. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. ìjọ wọn ti ń jọba ńlẹ̀ kò sí ẹni tó rí irú ẹ̀ sọ báyìí débi tí ààfin rẹ̀ ó wà rí báyìí bẹ́ẹ̀ni. ẹ rí ajé kù kalẹ̀ ẹ rí ipowó ń bẹ láàrin yìí ẹ ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ tó yé eyín tó sì yé mi. ìyá àwọn alálẹ̀. ẹ wò mí ẹ̀yin ní jọjọ àgbò tí má gbò mí ní ẹ̀yin lòróró tó yẹjú mi ẹ̀yin làtẹ́rìgbà tó yọ̀ dẹ̀dẹ̀. bí ò bá ságbàdo kò sóhun tá a fẹ́ máa pè lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ bí ò síṣu kò sóhun tá a fẹ́ máa pè níyàn. ẹ̀yin ni mo fẹ̀yìntì lẹ̀ jẹ́ kí n ṣubú. kábíyèsí àwọn alálẹ̀ ni a dúpẹ́ fún àwọn alálẹ̀ tán tọ́ wa sọ́nà rú èyí tani kọ́bọ̀ ó máa wẹ̀ nú ọlá àwọn ni ẹjẹ́ a dúpẹ́ fún. àbẹ́ẹ̀rí pé ajé yìí yẹ wa ìṣe ló dàbí pé ilé mọ́yẹni la ti wá. ibẹ̀ náà ni. ọ̀já tẹ wá fi ń pọ̀n mí ò ní fàyà wọn ò sì ní jábọ́ lẹ́yìn yín ajá ìjámọ́ lẹ́yìn ẹkùn wọn ò ní bọ́ lẹ́yìn yín. kábíyèsí ẹ̀yin ọmọ pẹ́ntì yín ṣe rí orí ìtẹ́tẹ́ wà yìí àgbóhowú tolú ọ̀rán àdàgbà homo ní tó ṣe ẹ̀ẹ́dàgbà ẹ̀ẹ́dògbò inú ọlá àti owó kò sí nǹkan kan tí ó sọ bá nǹkan kan ò ní í ṣe nǹkan kan láyéláyé. èyí tí mo ní ń wá
bá yín tàkùrọ̀sọ náà nù Iléyá. ń bolo dà ẹ mọ̀ dán wò lágbàlá mi tí mo fi gbogbo ara ṣajé oúnjẹ ń bẹ ń bíbí bà ẹ jẹ ẹ mu ẹ wò mí ẹja wọlé ká fọwọ́ wẹwọ́ ká jọ rẹnu ara wa. kábíyèsí o òwú. nígbà bá jẹun tán ó ti ní ohun tí mo fẹ́ sọ fún yín. bẹ́ẹ̀ni ọtí yá. ẹ dákun níbo lè gbà mí látòwúrọ̀. èmi àti kábíyèsí lájọ jáde àwọn lọ́balọ́ba bíi méjì mẹ́ta sì wà ńbẹ̀ wọn ò sì lè kan lójú èwo lélẹ̀ tó gbé dání. alájọkẹ́ máa ń ṣòjòjò látòwúrọ̀. àjọkẹ́ ni. bẹ́ẹ̀ni. àjọkẹ́ lájọkẹ́. tí gbogbo yín bá faramọ́ èmi ò faramọ́ èmi àsìpàlú yóò faramọ́. abẹ́ ẹ̀ máa gbá sípàlẹ̀ ṣé wọ́n sọ fún ọ pé èmi náà faramọ́ ni èmi náà faramọ́ ṣé bí n bá faramọ́ ni ṣé wọ́n pè pàdé tí mo pè yìí n ò ní pè pàdé kankan. abẹ́ ẹ̀ mọ gbọ́rọ̀ níwọ̀ àjàlá tá ń nà ẹ̀yin náà kọ́hún níwọ̀ tó ṣe pé ìwọ àti kábíyèsí bóòkù bá ti kú báyìí òkú olóòkù ìwọ ló lọ ọbẹ̀ tó lọ kó òkú tẹ́ ṣètò ó wá ń sọ pé kinní kan abẹ́ ẹ̀ mọ gbọ́ bí ti ń sọ̀rọ̀ ìwọ. ọba ara ní sẹ́ni odò ọba kún iṣẹ́ ọba ò ṣe é má jẹ́ odò ọba rèé kò sì ṣe é rọ́ọ̀lù èmi náà gba kámú ni ẹ mọ̀ pé kábíyèsí tá a ní bàbá àwòrán ni tí n bá kọ̀ tí n bá ní òun ò jẹ́sẹ́ tó bá rán mi ó lè bọ́ lẹ́kẹ̀ lọ́rùn mi lọ́sàn-án gangan tó bá sì lè ṣerú ẹ̀ òye sí lọ́rùn ilé wa nù ìdí inú tèmi náà fi ń gba kámú. àṣìpa ọ̀tún ìyálóde balógun ọ̀rọ̀ ti wá rí báyìí o ẹ má jẹ́ agbárò ibẹ̀ ń gbàgbá ọtí kọ́rọ̀ wa má dàbí ewúrẹ́ tó kàn ń fẹsẹ̀ halẹ̀ kàbàkàbàkàbà lásán ọ̀tún ẹja gbègbèsè kankan ká wá nǹkan ṣe sí i. kò lè rí bẹ́ẹ̀ tí n bá dákẹ́ tèmi náà sọ̀rọ̀ látàárọ̀ kì í ṣe pé kòkò ọ̀rọ̀ pa mí lòun jẹ ilé wa kókò lóye ilé bàbá rẹ̀ jẹ bí wọn bá ti mọ bàtà nù ní ọ̀tún lọ́kàn ẹ̀bẹ̀ mi náà bá wá ṣe ń tọ́ yẹ kí n ṣe á jẹ́ pé mi náà ń foyè ilé bàbá mi tàfàlà. àrè akin ọmọ. ẹ dúró náà kí làwọn òkú ṣe fọba gangan kí ló dé ẹ ṣàwà inú ò ní kú rí ọwà ní òkú olókùn ọmọ sí olókùn jòkó abidogun kẹgbẹ kéjì ẹ jẹ́ kémi sọ fún yín bàbá wa gbó dẹ́kun fún kò ní gbọ́ àkàrà wò ń pa lọ́kápá ẹ̀kọ́ gírí tá a bá mú yangan sáyangan ní dáyangan la ẹ má lára yín lóògùn gbogbo lóye ẹ dáadáa mi èmi ò mú kábíyèsí débi tí ìmú ẹ sì ti dùnlẹ̀ ẹ má ṣe yọnu ẹ dẹ́kun lórí ẹja máa sọ̀rọ̀ mi lọ. ẹ tọ́ba wa rí bẹ́ẹ̀ mọ̀jẹ̀ tí mi ò di sí o gbogbo tí bá lọ lábẹ́lẹ̀ mọ̀jẹ̀ tí mi ò di sí. ọ̀tún ṣé ẹ mọ̀ pé ó sì ń da báyìí mo mọ̀ ọ́ o ìgbésẹ̀ tó fẹ́ gbé yìí kó má jẹ́ ètò òtún bu wá lọ́wọ́ ṣé ìṣe pé bóyá sọmọ pé bẹ́ẹ̀ lè bí nǹkan kan bá ṣẹlẹ̀ sí i ká tún tó rọ́bà mi yóò pẹ́ sọ́ra rẹ mo mọ̀ ọ́ o. ìlọ́lọ́gbà ilé wa kú olóyè ilé bàbá rẹ jẹ ṣé bá ṣe ṣe ìlọ́dà. ọ̀tún. ìyálóde èmi náà rí. ọba gbé náà kárí aṣọ kalẹ̀ wọ́n fi ọjọba ọ̀hún wà wúre sọ́ọ̀fẹ́ dolódùmarè ni wọ́n gbé ọlọ́ba ọ̀wálẹ́gbẹ̀jẹ́ àwọn èèyàn kan ní ẹgbẹ́ kòkòdé gbókò tó dirú mọ́lẹ̀ síjú wọ́n bá lọ balẹ̀ kan á sì tọ́ ojú máma ìrí ọmọ òpẹ́rẹ́gẹ́dẹ́ ọ̀yẹ̀là ọ̀pẹ̀lẹ̀ yóò tọ́ dakùndélẹ̀ pẹ́rẹ́gẹ́dẹ́ ọ̀yẹ̀là àdúgbò fún pẹ́rẹ́gẹ́dẹ́ ètí ìṣe èyí ojú mọ́mọ́ ajá ta wí lọ́rùn tí ò gbọ́ ọ̀dàjà alájà àgbò mọ̀mọ́ ta wí lọ́rùn tí ò gbọ́ ọ̀dàgbé sọ̀dàrà ọ̀fẹ́ kúkú oníkú ta ni ọ́ rí obì àbàtà ni ọ́ ẹjọ́ ọlọ́jọ́ ń lóbi àbàtà kú lé lórí ọ̀rọ̀ tí ọkàn lọ́wọ́ tí ọkàn lẹ́sẹ̀ ó sì fẹ́ kúkú àpàlàdọ̀ ẹ gbà mí wèrè tí ń sọ̀rọ̀ ẹ máa jọ mi mo lo ti wá rí èmi rè wòmí dára wòmí ọ̀tún lówó yìí ọ̀tún òye ètò tèmi jẹ kì í ṣe mọ kàn jóye lásán ó yẹ mí ó sọ yẹnu o
mo gbó wá mo gbónu mo mú lẹ́nu bí abẹ́ mo ṣàgbọ̀n ṣàlẹ̀ hómùhómù tani ọ́ tó bá jẹ́ pé ọ̀rọ̀ wa ni sọpẹ́ ní tó wá jíṣẹ́ fún sọpẹ́ ọ̀bálẹ̀ ikú wọlé mi kò bá mi òkè àjàmọ́ wà igi mi mọ̀ ń bọ́ òkèrè òfin bó ẹ kú àṣedànù ló ṣe o ìfi ẹsẹ̀ mẹ́wàá torí mi gangan lẹ́lẹ́dàá rẹ̀ èmi ni ẹlẹ́dàá rẹ̀ ìwọ lọ mọ̀ mí èmi rèé èmi àdáfẹ́rẹ́ sọkùnrin pépélé kú orí omi ìtàkùn tí fọ́ni lágbẹ̀lẹ́ méjì mo kìlọ̀ fún ọ má rẹ̀ rù ẹlẹ́rù kọ́ ọmọ fàtì ẹ̀ lọ wèrè tí ọjọ́ mi kí ọjọ́ mi báwo ló ṣe rí níbo ni mo fẹ́ mọ́nú rẹ̀ gangan. wọ́n ní wọn ò gbọ́ tó lọ abẹ́rẹ́ lómi òkùnkùnkùn wọn ò gbọ́ gìrìgìrì ẹsẹ̀ bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀fẹ́ bá ń forí gbárí ẹ̀ tó bẹ́ẹ̀ alákàn tí ó bá ń forí gbárí ò lórí ọ̀pọ̀lọ́ tí ó bá ń forí gbárí ò nírù aláàmúyín tí ó bá ń forí gbárí ọ̀rọ̀ dọ̀bálẹ̀ ti bá iṣẹ́ ní wọ́ turuturu lẹ́ẹ̀gbẹ́ ògiri ó ti dídọ́dún ta ìdọ́kọ́ta mi ó mọ yan gúgúrú tí tiẹ̀ ó mọ ta kó máa pọn mi tọ̀ ó máa dí gbèsè. irọ́ ẹ̀bà má jà sí bẹ́ẹ̀. ọ̀tún òye. ẹja tó gẹ́gẹ́gẹ́gẹ́ lọ máa yẹ ẹ máa tó bá gbàdo bá tó máa kì í yẹ kí ló dé ẹja tó rẹ ni mò ń sọ ẹni ọba ṣe eré náà máa yóò gbé. ó tó ọmọ yìí pé ewé ní bẹ lára gítà àfibọ̀wọ̀ kankan ọ̀jámọ̀ nǹkan kan wájú mi ṣọ́ọ̀yà wèrè ni e ọ̀fẹ́ máa fọwọ́ padà ọba lójú ẹyẹkẹyẹ má kẹ mọ́ ẹyẹ èmi ọba Adégòkè gbòde ìwọ yìí wọmi tó o bá ṣọ́ra ṣe ọ jóná èmi mọ. mo sọ náà mo ní bí náà bá láwo kò ní gòkè odò èyí sì jẹ́ tí ń wàá dolódì ara mi. ọ̀dà mo dúpẹ́ o èmi ò lè wá kú kó oníkú o mọ̀ pé báyìí ó ti yé mi o kí lu ọmọ àdàrú lọ orílẹ̀ ẹja ti bàjẹ́ olórí náà ní bàǹkàn jẹ́ ẹ ṣeun ẹ má bàjẹ́ ǹtù. ọ̀tún. látòrọ̀ tá a ti wà ń ta ní àyín. ẹ ṣàgbé mi náà sọ̀rọ̀ náà. ǹlẹ́. a kú ọ̀rọ̀ ìlú yìí. ọ̀tún yóò kù ti dáa àmọ̀ràn tó mú wá a ti gbà bó ṣe fẹ́ ṣe ká ṣe bẹ́ẹ̀ nítorí pé àìgbà wa kó má lọ fìyà jẹ wá nítorí pé kàkà kó sàn lára ìyá àjẹ́ níṣẹ́ ló ń fi gbogbo ọmọ rẹ̀ dúró bẹ́ẹ̀ lẹ́yẹ bá ń yí lu ẹyẹ ọ̀rọ̀ kábíyèsí jù ní àti gbà a ti ṣetán láti tẹ̀lé ìmọ̀ràn rẹ̀. àmọ̀ràn èwo mo mú wá. ọ̀tún ọ̀ràn tí mọ́ ọ̀rọ̀ tá a sọ ń lé balógun bẹ́ẹ̀ ni. àti tààjọ ni mo sì wà ń bẹ̀. láì ṣe pé mo yó ọ̀rọ̀ wo mo sọ ọ̀dà kí n mo sọ. tó ń sọ pé pọ̀ tí ń lọ yìí o kábíyèsí náà lọ́ba tó ń lérí tó ń léka fún wa tó ní wà tí kábíyèsí o tó bá mú kábíyèsí ọkàn báyìí ni ọ̀sẹ̀gbá báyìí ni tó ń lérí tó ń léka fún wa. ẹ má tọwọ́ mi bọ́ sọ̀rọ̀ ẹni sùúrù mọ́mọ́ tí mò ń sọ o ṣé èyí lérí ni mo lérí mọ́ra mi mo kàn kíra mi lórí kí ilé wa kí ni mo sọ wípé mo fẹ́ sí. àní tí tó sọ pé o lè bá wa o lè ní ìyànjú ọ̀rọ̀ kábíyèsí yìí náà ni. bẹ́ẹ̀ tí sọ̀rọ̀ báyìí tẹ́ bá mọ̀ pé sọ ẹ má mọ̀ sọ̀rọ̀ ọba lẹ́yìn níbi èmi ò síbẹ̀ ṣé ẹ gbọ́ tèmi èmi ò síbẹ̀. tún bí ibú tó pé tá a bá gba ìmọ̀ràn rẹ o ní ọ̀rọ̀ kábíyèsí àwọn àbí. dúró ọ̀tún yóò kọ mi kó sọ pé ìwọ kọ́ ló ń sọ̀rọ̀ ṣé kìí ṣe ìwọ sá ní ohun tó sọ fún mi tó sọ fún wa ń jẹ́ pé àkàrà òǹpà ló ká ẹ̀kọ́ gìrì tó sọ gbogbo rẹ̀ jọ̀hún. àkàrà ewo mo ló ti rákàrà mo ló ti rákàrà tàndínkàrà fún eléko àbórí kìíní. tó ní bá wọn níbi kábíyèsí tó ní bá abídógun òrè kéèpẹ̀ báwo ló ti fẹ́ ń jò ní. abídógun kéèpẹ̀ kọ́ abídógun kéèrú ni ẹ̀dàkùn èyí sọ̀rọ̀ létí kábíyèsí ìsíndí àbòsí o ọ̀sọ́wọ́ mi nídìí àbòsí o ẹ sá tiri wọn. Kò máa ṣe èèyàn o. Ẹ má máa pè mí sírò ọ̀rọ̀ báyìí mọ́. Ẹ dákun ẹ ṣàánú mi. Ẹ sáfẹ́ mi, ẹ jẹ́ mi ògùn. Ṣé ẹ gbọ́? Ṣé bí ìlú ti lọ ẹ̀? Ẹ fèlú lẹ̀. Ìlú ẹ fèlú lẹ̀. Ìlú òṣèrà rẹ̀ bákan. Ṣé ẹ gbọ́? Yálòdè, ìwọ mọ̀ pọ́n lé bí omi. Sọ̀rọ̀ mi mẹ́ta sọ. Ibi kọ́ àṣìpàlú ìlọ ọ̀pọ̀nlé. Ọ̀tún, àwa mọ̀ ní. Mo fẹ́ bá yín wá ń tẹ́ ìjókòó mọ́ mọ́.
àsìkò bá ìyálóde sórí bọ́ọ̀tù ọ̀tún aláròjọ́ òní. ìjàdù lásán ni kọmọ sí ọ̀tún ti yíhùn padà o. Yorùbá ni. ọ̀tún. orí ìyálóde. ọ̀tún ṣé wọn ni àbí wọ ọkọ ọ̀tún kò jẹ́ jọ́ọ̀tún kò jẹ́. kí ni máa ń ṣe àwọn èèyàn náà. olórí lórúkọ tá a pè fún òfin ìtajì gan lórúkọ tá a kọ tá a bá rẹ tù lọ́jà bá délé bọ́lá fún ọ̀rọ̀ gbà òní tẹnu mọ́jọ. Ògún o Ògún mo pè ọ́ Ògún o Ògún mo pè ọ́ Ògún mo pè ó ń pè mo pè Ògún bàbá mi mo pè ọ́ Ògún kọ̀kọ̀ Ògún bàbá Ògún tí ń bẹ́ mi tí wọn ò tí rí mo pè ọ́ jẹ́mi ní ìhò tèmi Ògún káká yọ̀ sí mọ́lẹ̀ rẹ́jẹ̀ wọ́n níwọ̀n náà kókòdò tí rú mìnìmìnì mo dúpẹ́ lọ́wọ́ rẹ ṣé o Ògún jẹ́mi ní ìhò tèmi torí ọba àgbákò olúwa mọ ewá o mo sì fẹ́ kó kí n lẹ́yìn kan ọmọ tì ń lójú ó bẹ̀rẹ̀ sí ní gbowó lórí òkú ó bẹ̀rẹ̀ sí ní wùwà tẹ́nìkan ò wù rí mo fẹ́ kójú rẹ̀ orí nǹkan tẹ́nìkan ò rí rí ọba Adégòkè tí ẹ ti bá ayé rẹ ti bàjẹ́ ọjọ́ ojú àtọ̀rọ̀ bá fojú kọjú ọjọ́ náà lẹ́wọ̀ ojú bàjẹ́ ibikíbi tí ṣẹ̀dá rẹ bá wà mo pè ọ́ ọba Adégòkè jáde sí mi ní ìhò tèmi ọba Adégòkè o. ẹ̀ ń perí ajá ẹni kájá ó má gbò ó ẹ̀ ń perí àgbò ẹni kágbò ó má kàn ojúmọ́ òní mọ́ kájá ó má gbò ó ojúmọ́ òní mọ́ kágbò ó má kàn ojúmọ́ òní mọ́ kákìtàn ó má gbọ́ rẹ ìwọ. bó ṣe dájú ìbọn kọ mi ò ní sùúrù. Ọdẹ́tọ́lá o èmi mo pè ọ́. ìwọ ló ń perí mi. bẹ́ẹ̀ ni mo sọ. kí ló gbé mi. kí ni jẹgbẹ́. àṣẹ̀ṣẹ̀ rọ́ǹde màjèsí yín yóò mọ ṣe màjèsí yín bí ogun yóò mọ ṣe màjèsí yín bí ìjà ẹ wà gbé kinní kan kùndẹ̀ sọ́run ẹ mọ̀ pé yín ládò àdó tó torí ògùn wáyú aṣọ agẹmọ òṣè dàbora wọ́n mi ṣọ́ọ̀mọ̀ kọ́ bá ni mí ni. mo ba lórí ohun gbogbo. ń gbọ́ bá wa lórí ohun gbogbo. mo ba lórí oṣó mo ba lórí àjẹ́ mo ba lórí lẹ́bàá náà ọmọ kórí adé ni mí ni dandan dọ̀bálẹ̀ forí adé tó o bá dèlú láfẹ́ wá o mọ̀ pé owó ni wọ́n wá ní. o ní sórí ire bó ṣe dojú. gbà fún mórí ni gbà fún gbàdà gbogbo ohun tí n bá sọ ni káyé máa gbà. o ní sórí ire bó ṣe dojú. tó o bá lò ní gbà fún mi ilẹ̀ lọ́sùn. ilẹ̀ ewúrẹ́ mi ò sẹ́wìí láyé ọmọ ẹranko dáná owó kẹ́ni òwúlò ọmọ àgbọ̀nà ara ọmọ àjàmọ́jẹ̀bí. ìwọ ó ti ní tọwọ́ rẹ tán. madún ní ìbádùn ó ti dún kọ̀kọ́. Ọdẹ́tọ́lá. ẹni koro èjì koro etí ọ̀tún ní jákèjọ́sì ọmọ mọ̀. ó ti yìnbọn sọ ti dún sẹ́mo ti balẹ̀. ìwọ ọ ní sórí ire. ilẹ̀ lọ́sùn. ògòǹgò ni mímọ ti ní pọn láyà bí ràn mo jẹ gàba lórí ẹlẹ́yẹ ọtí tó lóun ó pajá ò lè pajá ọ̀gọ̀rọ̀ tó lóun ó pàgbò lè pàgbò ìgèdègèdè rẹ tó lóun ó pòbúkọ ní lè pòbúkọ ilẹ̀ lọ́sùn èmi mo wí bẹ́ẹ̀ fún ọ. mọ́rù lóògùn ẹrù báláwọ̀ fún bẹ́ẹ̀rù yọ wọ̀ lọ́rùn ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ ìdíje òkú ọ̀gbẹ̀rì tó kú sínú gbòòrò láì ṣàwó babaláwo tí ó wọ̀ kú òní wẹgbòrò oníṣègùn tí ó wẹgbòrò òní fọwọ́ kọ̀kú òkú ọ̀gbẹ̀rì òní jẹrà agbòrò ọmọ olókùn òsì nígbà kan fi gọ̀gọ̀ kókó wọlé látòkú èmi mọ̀ pé ọ̀rẹ́ ó jẹ́ mọ́ lọ ó jẹ́ ilẹ̀ mọ̀ pé alápò rẹ tọ́mọ aráyé ń pè alápò kà ilẹ̀ ọ̀ ní sórí rẹ mímọ́ sọ bẹ́ẹ̀ ọ̀ ní sórí rẹ ẹni ọjà méjì. God of wealth, the greatest serpent. Láti òde lọ, Tóyìn, mo kí ẹ kú oríire. Dá mi lójú pé ọ̀pọ̀lọpọ̀ ló wà bí tí wọ́n fẹ́ wà nírú ipò tó wà yìí. Àmọ́ kò sí àǹfààní fún wọn láti débẹ̀. Ó bá ọ̀pọ̀lọpọ̀ níbí. Ìkọ̀sẹ̀ kejì lẹ́lòmíì sì wà. Ẹlòmíì wà ní ìkọ̀sẹ̀ kẹrin. Àmọ́ wọ́n ti dé ìkọ̀sẹ̀ keje. Tóyìn, láti òní lọ, ìwọ ni the means bearer tuntun. Ní àsìkò yìí, Tóyìn ó wà ní ọwọ́ ẹ̀. Ṣọ́ra láti rìn, ṣọ́ra láti jáde, ṣọ́ra láti sọ̀rọ̀, ṣọ́ra láti hùwà. Gbogbo tó o bá ṣe níta ó lè ṣàkóbá fún ẹgbẹ́ yìí. Mama, ẹ má kí mi o. Ẹ má kí mi, ẹ má kí mi. Kíkí òṣìwò lẹ́ ń kí mi. Tó fi ṣe yín ni. Ṣé ìdún ní yín ni ẹ fẹ́ jẹ́ èèyàn pa ni? Èmi. Wọ́n ní every time tọ́mọ mi bá ti wá nílùú yìí, ọ̀dọ̀ yín ló máa ń wà.
kò wá kò ní wá ìyá wálé. èmi ò mọ̀ pé kò wálé. ẹ mọ̀. mi ò mọ̀. ẹ wá hábọ̀ ọmọ ọlọ́mọ sílé. Why would you allow someone else's child in your house without the parents' permission? Why? a ní mi ò mọ̀ sẹ́tí ń bá mọ̀ ó ṣe máa wá sí ibi tí mi ò tó mọ̀ pé kò ní wálé tó yẹ pé bí ìlú máa tẹ̀ pa sí. ẹ mọ̀. mi ò mọ̀. ẹ wá hábọ̀ ẹ̀ sínú. ẹ mọ̀ gbọ́ tẹ̀ǹdà olè níyìn. ẹ fẹ́ jẹ́ kó fẹ́ ọmọ yín ni ẹ fẹ́ lé wọn pọ̀ mọ́ra wọn àbí. kẹ́lẹ́ ṣọ̀nà àná olówó olè níyìn. kì í ṣe bẹ́ẹ̀ kì í ṣe bẹ́ẹ̀. bí ìṣe bá yín rojọ́ ẹ pé ọmọ mi jáde síta ẹ pé síta. àwọn náà ń lọ yìí àwọn náà ni mò ń kí báyìí báyìí nígbà tí wọ́n ń lọ yìí tí mò ń júwọ́ sí wọn. mọ́tò wo re ó ṣe ra mọ́tò yìí ni o ó ṣe ra mọ́tò yìí ni ẹ̀ sọ èyí ló gbé wá kí ẹ̀yin lọ́mọ mi gbé mọ́tò wá kí instead of ìyá ẹ̀ tó bí tó tọ́. ilé tó gbà fún mi òun lélẹ́yìn mo ní kí n padà wá sí ọ̀dọ̀ yìí kí n wá dúpẹ́. ẹ̀bùn ló gbọ́lẹ̀ fún yín. èmi rò pé mo wá kí mi kú oríire ni. ẹ̀bùn ló mo wá kí ẹ ṣe wedding ni mo ṣe wá kí n kú oríire ni ẹ ṣe wedding ni àbẹ́ ìṣe kò mọ̀ ni mo ṣe wá kí n kú oríire ó dà pé stupid mama tí bá mú òkú ẹ bá dìde ọmọ yín ni ó dà ṣe bẹ́ẹ̀ rò pé mo bá ń ṣeré ni. mi ò ṣeré mi náà mọ̀ pé kò wá. ẹ fẹ́ jogún ọmọ mi láì kú mi. Ọlọ́run tí bá mú fọmọ orí yín ni mi tí ẹ mú kọ́ gbẹ̀rẹ̀gbẹ̀ ni mama this is your very last warning. This is the first and the last time I'm going to come to this house to warn you. Leave my daughter alone. Torí owó, torí ọ̀rọ̀, torí àti gàjẹgbẹ́ lọ, kìràkìtà ẹ̀dá pọ̀ jù, torí àti ìráyé ṣe. Torí owó, torí ọ̀rọ̀, torí àti gàjẹgbẹ́ lọ, kìràkìtà ẹ̀dá pọ̀ jù, torí àti ìráyé ṣe. Àní ohun gbogbo lọ́wọ́ ìṣẹ̀dá ẹni ni orí ní ń gbé ní dépò orí mà ní ń fi ní jẹ ẹ bá gbé jẹ forí ni o kẹyẹ sáré àsápajúlé mọ́ tó ń wọ́n ẹni ò bá ti tó ẹ bá má fi gọ̀ǹgọ̀rẹ́ torí ewu tó le ló ń bẹ lóko ló ń gẹ a ní ìgbẹ́yìn lójú o torí kà ò ní fara rí lọ. Torí owó torí ọ̀rọ̀ torí àti gàjẹgbẹ́ lọ kìràkìtà ẹ̀dá pọ̀ jù torí àti ìráyé ṣe. ẹni tó ní òun ò tẹ́rù ẹ̀rí fún pé ìwọ̀n tí ó fi tàn náà nìkan ló mú dání. ibi àbá fi pàdé ìpalà ó fi kúrò ó di dandan torí pé ẹ̀san ni kò gbóògùn ó pẹ́ ó yá ni ẹ̀san arúgbó padà àkè lórí olubi. kí làwa wá ilé ayé mọ̀yà fún táwa ń ṣẹlẹ̀ ayé tàwa bí ohun tí ò ní tán mọ́. Torí owó torí ọ̀rọ̀ torí àti gàjẹgbẹ́ lọ kìràkìtà ẹ̀dá pọ̀ jù torí àti ìráyé ṣe. nínú ayé ẹ fẹ́ jogún ẹ̀rí ìdá ó pé o ẹ tún fẹ́ dọ́gbọ́n ẹ̀rí ìdá ó pé o àtọgbọ̀n àtọgbọ̀n ẹgbọ́n mi àní òfúùtù fẹ́ tẹ̀ sani gbogbo ẹ ayé làbọ̀wọ́ ayé làbọ̀rọ̀ ayé làbọ̀lá gbogbo ẹ ilé ayé là ó fi sí lọ ìwà ní òkú kálukúlùkù kù nígbà tí kò wá bá lọ. Torí owó torí ọ̀rọ̀ torí àti gàjẹgbẹ́ lọ kìràkìtà ẹ̀dá pọ̀ jù torí àti ìráyé ṣe. ayé pojú bọ́tò òye èèyàn ó sún ni o ibi táyé ń rè a ò mọ̀ a ò lè sọ àfojúsọ̀rọ̀ àfojúsọ̀lá ẹ̀rù ayé tó níbà aráyé lè o ayé pojú bọ́tò òye èèyàn ó sún ni o ibi táyé ń rè a ò mọ̀ a ò lè sọ àfojúsọ̀lá ẹ̀rù ayé tó níbà aráyé lè. nǹkan ń ṣe nínú ayé nǹkan ń ṣe Elédùmarè ibi ayé ń rè tó ojú sùn ni o ní tèmi ò ní ṣe kà ní tèmi ìrẹ̀lẹ̀ mi ò ṣe torí wípé ó ń gbéni ní ìka bẹ́ni tó ń rúbi ire àbí ẹni tó ń ṣe rere. ayé kojú bọ́wọ́ tó